Hallelujah, my hallelujah. The song of the angel, holy song of the saints, the confirmation that victory is near. Whenever trouble comes, I have this assurance. When the sin is over, glory is revealed. Pensioners FM, this is Pensioners FM, this is Africa's model. Ọba mímọ́ tó bá jayé àgbẹ̀ ọ̀gá òkìkí ọ̀kàkà ọba mi àràmọ̀kà tí ń dún tọ̀rọ̀tọ̀rọ̀ ológo jùlọ ọba mi mọ̀ ọba tí ń ṣe nínú ọlá ọba tí ń gbénú ọlá ọba tí ń fọlá la ọba mi ọ̀làlà kìkìlálà ọba mi ọ̀làlà kìkìlálà ọba tí ń lànà níbi tí ọ̀sán náà ọba tó ń lànà níbi tí èrò ti rò pé ọ̀rọ̀ ti parí ọba mi Èdùmàrè ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba tí gbogbo pátá yé pátápátá yé ń pátápátá yé pátápátá yé pátápátá yé pátápátá yé ń bọ òbíbi bọ́bọ́ bá mi Èdùmàrè yàgbó yájù ní jẹ́ ọba tí ń dẹ́ni lóhùn ọ̀ràn mọ níṣẹ́ fàyà tí ọ̀ràn mọ níṣẹ́ fàyà rọ ọba ọ̀ràn mọ níṣẹ́ fi tọ́ mọ ń fẹ́ lájò lọ́mọ lọ́wọ́ ọba mi Èdùmàrè ọba tí gbogbo ayé pátá ṣe kábíyèsí fún. ológo jùlọ ọba tí gbogbo ayé pátá ń wo ògo rẹ̀ ọba tó ní ògo tó fi ògo wí ògo àbọ̀ ọ̀mọ́ ń dẹ́n olórúkọ ń dẹ́n àṣẹ ń dẹ́n àlámọ̀ká kábíyèsí Elédùmarè ọba ògo táǹjẹ́ bíọ́ ọba tí ń sọ̀rọ̀ nínú ọ̀run ọ̀rọ̀ rẹ̀ dénú ayé di odidi ọ̀hún gbénú èèyàn ó ń gbénú èèyàn èèyàn ń fọhùn èèyàn ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ èèyàn fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mì ọ̀rọ̀ tó ń sọ ní ọjọ́ sí wọ́n ní kí ìmọ́lẹ̀ wá ìmọ́lẹ̀ sí wa ọba tó ní gbogbo ọ̀rọ̀ lọ́dọ̀. àpáta ńlá tí gbogbo ayé ń wò àpáta ńlá tí gbogbo ayé ń bọ ọba tó ń sọ̀rọ̀ kábíyèsí Elédùmarè ọba ògo ọba tó ṣí fèrèsé ọ̀run lẹ̀ ó ṣí fèrèsé ọ̀run lẹ̀ fọmọ Ísírẹ́lì lọ́jọ́ sí fèrèsé ọ̀run bẹ̀rẹ̀ sí ní rọ̀ mánà ó bẹ̀rẹ̀ sí ní rọ̀ fún wọn jẹ kábíyèsí ọba tó lè ṣí fèrèsé ọ̀run lẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà láì gba tẹ́ńkọ̀bọ̀ ọba tí ń bọ̀ ni àdùnkẹ́ kan ṣoṣo tí gbogbo ayé pátá tó jí sí kábíyèsí Elédùmarè ìwọ lọba mi ògo ògo tí ń bẹnu ògo tí ń gbé ògo mì ògo tí ń fi ògo hàn ògo mọ́lẹ̀ ńlá ọba tó dá tí ò yí padà ọba tó dá tí ò yí padà ọba tó wá dá tí tí ń yí padà gbọ́ kábíyèsí Elédùmarè ọba ògo ni ń dá òrùn ò yí padà látijọ́ ó dá òṣùpá ò yí padà látijọ́ ọba tó wá dá tó ti ń yí padà ó yí padà tó tún bọ́ sójú déédéé ọba tó ní kí ìmọ́lẹ̀ ó wà ìmọ́lẹ̀ ń wà tó bá ti yá tí òkùnkùn tó fẹ́ jáde ní ọwọ́ òru á tó jáde á wá fi òṣùpá tàn mọ́lẹ̀ sáàrin òkùnkùn ọ̀tàn tán ilẹ̀ á tó mọ́ á tó ṣe tó káàárọ̀ o àwọn adìẹ á tó máa ṣe kúkúrú kù wọ́n á ti jí ẹ jí o á ti jí ẹ dìde o ọba tó ṣe gbogbo ẹ̀ létò ètò tó ṣe kò yí padà ọlọ́run ètò ni àkọ́kọ́ ètò ìmọ̀ ńlá ètò bẹ́ẹ̀ bá kú ṣe sísítẹ́ẹ̀mù
tó bá ti program ẹ̀ tán tó bá pẹ́ díẹ̀ wọ́n ló kó fáírọ̀sì a sì tún yí padà ẹ̀ níbi gbogbo ẹ̀ mọ́ ọba mi Èdùmàrè tí ò lo fọ́màtì rárá gbogbo tó ṣe pẹ́pẹ́tà kò sí tó kó fáírọ̀sì nínú ẹ̀ kábíyèsí ọba aláṣepé ni ọ́ ọba tó ṣe gbogbo ẹ̀ láṣepé ọba tó ní kí ojú wà kò sẹ́ni tó kọ̀m̀plé pé bí tójú wà ẹ̀kọ́ ẹ̀kọ́ ojú ọmọ wà níbẹ̀ ọba tó ṣe etí kò sẹ́ni ìyẹn kékeré tó lè kọ̀m̀plé pé bí tó yẹ kí etí wà òye kó wà níbẹ̀ kábíyèsí ọba aláṣepé ni ọba tó ṣe ẹnu wọn ń bẹ bẹ́ẹ̀ nu ṣe ń bẹ ọwọ́ ògbó òun fẹ́ dá mọ̀nà sí òun fẹ́ dá àrà síbi tí ẹ̀kẹ́ ẹnu wà ó dá ẹyin síbẹ̀ ẹyin wà ń bẹ̀ ó dá ahọ́n síbẹ̀ ahọ́n wà ń bẹ̀ ó wá dá ọkàn ọ̀hún ó ṣe lọ́nà méjì ìwọ ọmọ gba bí wọlé ìwọ ọmọ gba tẹ́gùn wọlé kábíyèsí Elédùmarè ọba aláṣepé ni torí tó ṣe é bẹ́ẹ̀ kò yí padà bẹ́ẹ̀ ni a sì rí yí padà. nítorí ẹ̀ làwa tá ń bẹ ní ẹ̀yìn fi sọ wípé títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ MC Prince títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ Yanu ọpẹ́ wà lọ́dọ̀ rẹ̀ ọpẹ́ wà lọ́dọ̀ rẹ̀ ọpẹ́ wà lọ́dọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan sí títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ o ní pẹ́ńsánà títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ gbogbo òṣìṣẹ́ fẹ̀yìntì títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀ àmín àmín. ètò Titilope tó ti gbìnà yá. ó ti gbìnà yá o. bá a ṣe máa ń ṣe nù adúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tí bá ń gbọ́ wa níbi kíbi ẹ mọ̀ ṣe é. adúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó tún kọ́kọ́ gbọ́ fún ìgbà àkọ́kọ́ àtúndúpẹ́ lọ́wọ́ yín wa wípé ẹ darapọ̀ mọ́ wa. nítorí wípé wọ́n lẹ́ni tí ò dúpẹ́ àná ó bẹ́ gidi ní ìgbèje ni. fódì náà adúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀jọ̀ máa ń gbọ́ ètò yìí táwọn tó máa mú wa sí etí ìgbọ́ yín adúpẹ́ pé òkun. báyìí àwọn táwọn máa mú ètò wá látẹnu ọ̀dọ̀ bàbá lẹ́nu lóró bàbá àdúpẹ́ lọ́wọ́ yín àdúpẹ́ lọ́wọ́ àwọn tó wà mọ́tò pẹ́ńsánà àdúpẹ́ lọ́wọ́ àwọn tí a jọ wà nínú ilé látòrí Fásẹ́yìn títí dé orí etí ẹ̀ mélòó Michael Adéẹmọ àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. bẹ́ẹ̀ náà ni àdúpẹ́ lọ́wọ́ olóòtú ètò wa Lérè Ṣítù mídò ọmọ àjànà orò àjànà pokili àdúpẹ́ lọ́wọ́ bàbá a sì dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ bọ́tìnì wa fún sàtà wà yìí àti ẹnjìníà wa Gbénga ọmọ Ògúnsọ̀yà tí gbogbo èèyàn mọ̀ sí jíbà gbogbo àwọn tá a pè yí pátápátá náà láàjọ mú ètò tèmi wá bí ẹ ti mọ̀ náà ni tí ó sì tutù gbogbo aláǹfààní láti kàn sí àwa náà ni ọmọ yín olólùfẹ́ yín tẹ́ fẹ́fẹ́ rí tá a sì mọ̀ wípé àwa náà fẹ́ yín fáyọ̀ Olúwaṣeun ọmọ Awóyẹmí lórúkọ tèmi MC Prince làwọn tèmi ń pè mí a kú ojúmọ́ o. bó ṣe jẹ́nu ẹ̀ ti gbọ́ MC Prince ọkọ̀ tèmi ò yí padà Adeolu Tunwagun lórúkọ tèmi ṣe tí gbogbo lé pátá mọ̀ sí PTA Akéwì Àtùpà Ọ̀rọ̀ tó lórí ètò lónìí àmọ́ mú wá sí etí ìgbọ́ ibi ṣe máa ń lọ ọ̀pọ̀lọpọ̀ pé lẹ́tọ̀ Titilope yìí abala mẹ́ta náà lẹ́tọ̀ yìí pín sí màá sì sọ fẹ́ lómi màá ní Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ náà ni wá ní kí ló dé tó tún máa ń sọ ọ́ bá wọn màá ní ṣe Ọlọ́run náà kọ́ la fi gbé ètò ilẹ̀ ni Ọlọ́run náà lá máa fi ìsọ̀rí àti ìsọ̀ka rẹ̀ àti ẹyọ ọ̀sọ̀ka rẹ̀ tì lọ́dọ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ abala àkọ́kọ́ lórí ètò yìí òun náà ni abala ṣóòmóore tẹ́ mọ̀ dáhùn wípé mo mọ̀ọ́re ẹ mọ̀ kọrin ọpẹ́ kan ẹ sì mọ̀ sòdì ọpẹ́ yín abala ìkejì lórí ètò yìí òun náà ni abala ṣóòmọ̀rọ̀ Ọlọ́run tó gbé kalẹ̀ pé ká máa tẹ̀lé tẹ́yìn náà ó sì máa sọ pé mo mọ̀ o ibi ó wà ní o ibi ẹ ti lè rí rèé o orúkọ ẹni tó wà ń bẹ̀ nígbà náà rèé o abala ni MC Prince máa sọ pé àwọn onígbàgbé ṣùgbọ́n mi máa sọ pé àwọn èso ń gbàgbé torí irú àwa báyìí Sunday là máa ń nu bíbélì wa àwọn ìgbàgbé nǹkan àìgbàgbé torí tá a bá gbàgbé ni ànímọ̀ bíbélì wa wà àìgbàgbé abala kẹta ó náà ní abala ṣòran ti
olóore. Ibẹ̀ lẹ ti mọ̀ rántí ẹni tó ṣe yín láàánú, tó ràn yín lọ́wọ́, tí òjòjú ó tì yín lọ́jọ́ ọjọ́ kan ọ̀dá. Ǹjẹ́ ṣé o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ rí? Ó náà ní abala kẹta ọ̀hún. Tó bá ṣe máa jẹ́ lórí ètò yìí, ẹ̀jẹ̀ àjọ máa ṣe kíni, kájọ máa fẹ́ síra wa lára. Titilope lètò, ètò ní Titilope. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá, tí Jésù fẹ́jẹ̀ rẹ̀ ṣe ní Calvary. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá, tí Jésù fẹ́jẹ̀ rẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ìwòsàn ọ̀fẹ́ la mú wá, tí Jésù fẹ́jẹ̀ rẹ̀ ṣe. Ìwòsàn ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìwòsàn ọ̀fẹ́ o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá, tí Jésù fẹ́jẹ̀ rẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá, tí Jésù fẹ́jẹ̀ rẹ̀ ṣe ní Calvary. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá, tí Jésù fẹ́jẹ̀ rẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ọ̀rẹ́ sà wá gba ìgbàlà ọ̀fẹ́ o, Jésù fẹ́rẹ̀ dé o. Ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ọlọ́run sà wá gba ìgbàlà ọ̀fẹ́ o, ó kù yí fún ọ. Ẹ wá gba ìgbàlà. Tó gbogbo ẹni tí máa ń gbọ́ wá níbikíbi, abala ètò àkọ́kọ́ náà la kó sí tí a pè ní abala ṣóòmóore. Bíbélì jóyè wa wípé Olúwa ń bẹ ní ọ̀run, ó ń ṣe ní tó wù ú lásìkò tó wù ú fẹ́ni tó bá mọ̀ lóore ni o. Bẹ́ẹ̀ náà ni Bíbélì jóyè wa wípé ohun tó dára ni láti máa yin Olúwa. Ìwé Sáàmù 100 yẹn mo fẹ́ràn rẹ̀ láti máa kà dáadáa. Ó ní ẹ fi ohùn yín, ohùn gooro, gbogbo instrumenti àti ago àti ṣẹ̀kẹ̀rẹ̀ àti dùrù àti gbogbo ẹ̀ pátápátá ni Bíbélì ní pé ká fi máa yin òun. Gbọ́n tí Bíbélì sọ, ó ní ẹ fi ohùn gooro. Ẹlòmíì ò ní ohùn mi ò wọ bíìtì. Ọlọ́run ló ń kọ sí ìgbà tí òye bí o fẹ́ fi wọ stúdíò, Ọlọ́run ló ń kọ sí. Ọlọ́run sì rí ọkàn tó fi kọ. Bẹ́ẹ̀ ni ìyàtọ̀ wà láàrin ẹni tí ó mọ oore àtẹni tí ò mọ̀. Ẹni tó bá mọ pẹ́ dú, ó mọ nǹkan tó ń ṣe o. Torí ìmíì tó ń bọ̀ lọ́jọ́ iwájú kò fẹ́ dínà rẹ̀. Ó ń roko sí ni. Bó ṣe jẹ́ lápá abẹ́ òní. Ẹ̀yin náà lè láǹfààní láti darapọ̀ mọ́ wa láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́sì kọrin ọpẹ́ ẹyọ kan ṣoṣo láti fi lè mọ̀ lóore. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé October náà ó ń kó ẹrù rẹ̀, ó lọ́nu díẹ̀díẹ̀. Ó ti lọ November náà, bá a ti ṣe wà November ní ìsinyìí, òun náà ti ń kó ẹrù ẹ̀ díẹ̀díẹ̀. Ó ti ń lọ, ẹnìkan ní 22 ni. Nínú ọjọ́ mélòó nínú November la wà yìí, tá a ti wọ 22 nísìn. Ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀ nísìn, November
yóò tún fẹ́ mọ kó àṣà rẹ̀ yóò tún fẹ́ mọ kó lọ díẹ̀ díẹ̀. ọ̀sẹ̀ tí ń bọ̀ lámọ̀ sọ wípé ọ̀sẹ̀ ń parí nínú oṣù yìí. ó tún parí díẹ̀ díẹ̀ nù tá a fi wọ December ẹ̀rí pọ́lúwa ṣeun. ọpẹ́ ní fọlọ́run láti January, February, March, April, May, June, July, August, September, October, November. Èmi àti yín sì jọ wà láyé àjọ wà láàyè ara wa. Ọlọ́run ò ṣe o ẹ̀rí pé ó tọ́pẹ́ òjò pẹ́ lọ. Nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí rèé láti darapọ̀ mọ́ wa nínú Kulu Pensioners FM 106.7 takalẹ̀ sí Àgbárígo Onírèké l'Íbàdàn lórí ètò Titilope 090 81 11 1067 080 80 10 67. ẹnìkan bí mi ń jọ kan àkíwì orí MC Prince ó ní ìyàtọ̀ wo ló wà láàrin àwọn tí ó lárùn ọpọlọ àti àwọn èèyàn gidi. Mo ní ìbéèrè òun ní ìyàtọ̀ wo ló fẹ́ wà láàrin òun ní àwa ọmọ múra dáadáa àwọn ọmọ orí tí wá pé ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ ìyàtọ̀ tó wà pé ìyàtọ̀ kan péré ló wà láàrin wa. Mo ní ìyàtọ̀ òun ó ní ẹlẹ́ẹ̀kínní wọ́n ń sùn àwa náà ń sùn. Wọ́n ní bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́. Mo ní bẹ́ẹ̀ ni o. Wọ́n ní wọ́n ń jẹun àwọn náà ń jẹun. àjọ ń jẹun ní. ó ní wọ́n ń jáde àbí wọ́n ń wọṣọ. wọ́n ń wọ̀ ó. Wọ́n ní wọ́n ń wọ̀ ó ní àbí gbogbo wọn náà ni wọ́n wà ó ní. Mo ní àwọn kankan wà jẹ́ pé wọ́n ti wọ súùtù lé lórí. wọ́n wọlé sí ìsàlẹ̀ wọ́n wọ àǹkárá súùtù tó bá gbélé wá fún mi pé. mo ní wọ́n ń wọṣọ ó ní nǹkan kan tó fi yàtọ̀ ni wípé wọn ò lè ronú báwa ṣe ń ronú. Mo ní wọn ò lè ronú báwa ṣe ń ronú. Ó ta méjì. Mo ní lọ́nà wo ni ìwọ ní ìsìn o ò lè ronú kó gbé àmàlà kó gbé gbẹ̀gìrì sórí ráìsì kó wá fi ewédú sí kó wá fi ó túmọ̀ sí pé dìwé bó ṣe múra jáde nílé ó múra dáadáa bó ṣe ronú bó ṣe mọ rìn ó níwọ̀ ìyá ọ̀bá bàbá tán. ó gbà tẹ́ni wá sọ̀rọ̀ tó lọ kò kọ́kọ́ nítumọ̀ ìgbà tó wá lọ tí mo wá délé wọ́n wò pé ẹ̀jẹ̀ mi náà rò kí n ro nǹkan tí aláwẹ̀ ìsọ mo rí pé lóòótọ́ nǹkan ẹyẹ kan tàbí yàtọ̀ sí wọn nù nítorí pé lójú tiwọn kò sí nǹkan kan tó ṣàwọn rárá o bọ̀ lójú tiwa làwa mọ̀ pé nǹkan ṣe wọ́n ó rí pé tán 81 11 10 67 tàbí 080 80 10 67 Titilope lẹ́tọ̀. Ètò ní Titilope. Ta ló lè ràn mí lọ́wọ́ bí kò ṣe ìwọ bàbá? Mo ti jìyà mo ti ṣaláàrù nílé ayé. Omi ẹkún mi ní òwúrọ̀ lọ́sàn-án àtàlẹ́ papọ̀ mọ́ra wọn. Ìjọba kẹ́mi. Hello. Ìṣòro apá mi sí Ọlọ́run ṣọdẹ̀ gbà. Dákun má fàyè mi sílẹ̀ kí mi má ṣe kúkú tí ò láyẹyẹ. Ààyè orí mi máa gbà fún Sátánì. Torí ọjọ́ ń lọ lórí mi, Ọlọ́run. Ṣódì ìgbà tí mo bá padà sínú ẹ̀ṣẹ̀ mi, kò tó gbọ́, mo fọwọ́ lẹ́rọ̀, mo ń wò ọ́ títí ìwọ yóò fi ṣe tèmi nílé. Ìjọba fẹ́mi ò jìyà, kí tún ṣe báyẹn gbọ́rún lọ, kí ṣòro wá pa mí sí Ọlọ́run ṣọ́dẹ̀ dá. Dákun má fàyè mi sílẹ̀, kí mi má ṣe kúkú tí ò láyẹyẹ. Ààyè orí mi má bà bọ̀dé, Ọlọ́run mi gbọ́. Ọlọ́run jọ, bí wọ́n ṣe ń láyé lù tí lù fi ń yà kí wọ́n láyé mi bẹ́ẹ̀. Jọ, ó dẹ̀ jọ, Jésù Kristi jọ,
ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, má jẹ́ kó kún ayé kan kó borí mi. Bí wọ́n ṣe ń láyé tí ìyá tó wọ́n láyé mi kẹ́kọ̀ọ́. Gbéga ò lára mi, kémi lè jẹ ènìyàn. Gbéga ò lára mi, kémi lè jẹ ènìyàn. Kọ́lá mi fẹ́ sí lórúkọ rẹ̀, ó ti kíde láìsọ owó, ojú àti mi ayé àgbẹ̀ mi láwùjọ rẹ̀, bẹ̀bẹ̀ ṣe Olúwa. Wá gbé mi ga, Ọlọ́run mi, má jẹ́ kó kún ayé kan kó borí mi. Wá gbé mi ga, Ọlọ́run mi, má jẹ́ kó kún ayé kan kó borí mi. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, má jẹ́ kó kún ayé kan kó borí mi. Ọ̀rọ̀ mi ṣìyanu kí n yé fi ọtí pàrọ̀ rẹ̀. Ọ̀rọ̀ mi ṣìyanu kí n yé fi ẹmu pàrònú rẹ̀. Ẹ tètè dá mi lóhùn, n ó tún padà sínú ẹ̀ṣẹ̀ mi. Ọ̀tá mi á wá máa yọ̀ wípé ìlógún ayé wọn tó ṣẹ. Ọ̀rọ̀ mi ṣìyanu kí n yé fi ẹmu pàrònú mi rẹ̀. Wá gbé mi ga, Ọlọ́run mi, má jẹ́ kó kún ayé kan kó borí mi. Wá gbé mi ga, Ọlọ́run mi, má jẹ́ kó kún ayé kan kó borí mi. Torí pé ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, má jẹ́ kó kún ayé kan kó borí mi. Àdúrà ní ọ̀pá Kristẹ̀ láti bọ́ lọ́rùn rìn. Bẹ́ẹ̀ ni àdúrà ní ọ̀pá Christian láti bá Ọlọ́run rìn. Ìwọ ni agbọ́kànlé Ọlọ́run àwa. Ìwọ ni ọba tó tó gbani. Ìwọ ni ọba tó tó sádi. Ìwọ gan-an lálábẹ́ àṣà sí Elédùmarè mímọ́. Àwa gbé ọkàn wa lé ọ nítorí àwa gbé ojú wa sí òkè wọn nẹ̀. Níbo ni ìrànlọ́wọ́ wa ó ti wà? Ìrànlọ́wọ́ ti Ọlọ́run tó dá ayé àti ọ̀run wá torí pé òun náà ni àwa gbé ọkàn tiwa lé. Kábíyèsí Elédùmarè, ìwọ ní àpáta àsáde tiwa. Ọ̀sán nínú ìwé mímọ́ fẹ́ni tí ọ̀bá mọ̀ tó bá sáré kiri gbọ́ o. Ọlọ́run wí bẹ́ẹ̀, ó sì sọ bẹ́ẹ̀. Ó ní ẹ béèrè, èmi ò fi fún yín. Ó ní ẹ wá kiri, ó ní ẹ ṣe ẹ̀yin ó sì rí. Ẹ kọkùn. Ó wá sọ pé ó ní ẹ kẹkùn, èmi ò sì ṣí. èmi ò sì sí. Ǹgbọ́ kí gan lẹ̀ ń wá kiri? Ní tí ẹ̀ ń wá kiri náà ni ìgbàgbọ́. Ẹ má wulẹ̀ wá kiri mọ́, ẹ ti mọ̀ ọ́n. Torí ó lè jẹ́ pé ìgbàgbọ́ ọ̀dọ́dọ̀ yín náà ni kẹ́ ẹ wá kiri. Ó jẹ́ pé ẹ mọ̀ pé Jésù Kristi ni òtítọ́ àti ìyè. Ó ní kẹ́ ẹ wá kí ẹ ṣe kíni, kí ẹ sì rí. Láwọn ẹ ti wá rí, ẹ ti ń gbọ́, wọ́n ti ń sọ létí yín lẹ́nu ọ̀nà yín, wọ́n ń lagó lẹ́yìn lórí. Gba Jésù gbọ́, o rò bóyá kò níṣẹ́ tó ń ṣe. Ó níṣẹ́. Sọ̀rọ̀ pé kíní a sì máa mórí mi wú. MC Prince. Mo wà pẹ̀lú ẹ̀. Ó máa ń mórí mi wú gan. Nígbà tí mo bá rí àwọn èèyàn tó ń lu aago gbàlà lówùúrọ̀ kùtùkùtù tó ń lu gbọ̀ngàn. Iṣẹ́ rèé ọmọ aláṣẹ jẹ́, òwò rèé ọmọ aláṣẹ la. Ó túmọ̀ sí wípé àwọn tí ò ń sọ̀n, ó túmọ̀ sí wípé wọ́n wà lára àwọn tí ó ń kéde ìyìn rere, tó sì jẹ́ wípé gbogbo wa lé Ọlọ́run fi iṣẹ́ yìí lé lọ́wọ́ nígbà tí Ọlọ́run gòkè lọ, nígbà Jésù Kristi gòkè lé ọ̀run, gbogbo wa ló sọ fún wa pátápátá wípé a ní iṣẹ́ ìyìn rere láti ṣe. Kò ń ṣe pé ó wà fáwọn kan, kò sí fáwọn kan, gbogbo wa pátápátá ló fún ní iṣẹ́ yẹn láti ṣe. Pé ká lọ ṣe kíni, ká lọ ṣe ìyìn rere nípa Jésù Kristi àti iṣẹ́ ìyanu tó ṣe láyé. Iná ló mú àwọn olórin mi kọrin pé ẹ lọ sí gbogbo ayé kẹ́ lọ jẹ́rìí mi. Ọ̀rọ̀ orin tí ó ń lọ ni pé ẹ lọ jẹ́rìí Olódùmarè, nítorí wípé lára wípé ẹ wá kiri
àfẹ́kẹ́ dààmú mọ́ bàtà wa ti mọ̀ ó wá ní kí ẹ kànkùn kí lẹ fẹ́ fi kànkùn ọlọ́run sọ́nù ọ̀rọ̀ rẹ̀ ó ní ẹ bí ọ̀rọ̀ ẹ dá ọ̀rọ̀ mi padà sọ́dọ̀ mi olúwa ìwọ lọ sọ́nù ọ̀rọ̀ rẹ báyìí wípé mo máa fi yáwọn èèyàn ńlẹ̀ yorùbá màá ní ìmọ̀ yorùbá tó máa ń sọ̀rọ̀ tí wọ́n bá ń ṣe bí ẹ̀rí pègèdè ńgbà mí àbí tó ń pọ̀fọ̀ máa fi yé wọn pé màá ní gbólóhùn lásán ó ní nǹkan tí ẹ̀ ń gbọ̀n gbólóhùn nu ṣùgbọ́n ọ̀rọ̀ gangan ọlọ́run ní ọ̀rọ̀ torí pé ọ̀rọ̀ ló fi dá ilé ayé àti ọ̀run ó sì fi ọ̀rọ̀ sí wa lẹ́nu fún àwa tí a bá nígbàgbọ́ nínú ẹ̀ la fi sọ pé àwa dúró sórí Kristi àpáta ilẹ̀ mìíràn ìyanrìn ni. abala ibi yìí láti wọn ṣẹ́wẹ́lẹ̀ nítorí pé a ní ìpolówó kan sí kejì sí mẹ́ta tí a fẹ́ jẹ́ tá a sì fẹ́ jẹ́ kẹgbọ́n lé lágbára Ọlọ́run tí aago 6 bá ti kọjá ìṣẹ́jú 15 a tún jọ gbọ́ ètò àrògùn náà ní aago 6 láàrin ìṣẹ́jú 5 náà ni àrògùn fi wá ní aago 6 kọjá ìṣẹ́jú 15 a jọ padà sí orí ètò Titilope láfi ní Titilope lètò ètò ní Titilope ẹ kú kalẹ̀. Pensioners FM, this is Africa's model. Pensioners FM, this is Africa's model. Ẹ bá mi kí o, ó kú iṣẹ́ mi, jàre bá mi kí o, ó kú iṣẹ́ mi. Ẹ bá mi kí o, ó kú iṣẹ́ mi, jàre bá mi kí o, ó kú iṣẹ́ mi. Arúgbó ọjọ́, àgbàlagbà òye, ìràwọ̀ tó ju ìràwọ̀ lọ. Ọmọ Màríà, ó mú mi láàrin àkìtàn, ó fàdé ewúrà dé mi lórí, ó pẹ̀lú ẹlẹ́gàn mọ́ o, ọ̀rọ̀ mi wá daríyànjiyàn, jàre bá mi kí o, ó kú iṣẹ́ mi. Kí gbogbo olùgbọ́ mi jákèjádò níbikíbi tí ẹ ti ń láǹfààní láti gbóhùn mi lónìí ọjọ́ ìsinmi, lónìí ọjọ́ kejì ó lé ní 20 nínú oṣù ẹlẹ́ẹ̀kọkànlá ní 2020 lẹ́yìn ikú olúwa wa. Hallelujah! Ẹ jẹ́ àjọ dúpẹ́ lọ́wọ́ ológo àjọbọ̀ ọba mi ọba tiẹ̀ náà yàgbó yájú ẹni tó pọ̀ ní àánú òní lọ́jọ́ ìsinmi. Mọ́mí ẹ sì torí Sunday ẹlẹ́ẹ̀kẹrin nínú oṣù November. It's not by power. Àánú rẹ̀ nìkan ni. Gbogbo ẹni tó bá lè dìde tó lè ké hallelujah yípo olóbìrípo hallelujah bó o ṣe ń ké yẹn bẹ́ẹ̀ ni ayé rẹ̀ ó ṣe gba ojútùú. So somebody stand up lónìí ọjọ́ ìsinmi, shout a big hallelujah. Bíbélì sọ wípé ẹ máa dúpẹ́, ẹ jẹ́ kí ọpẹ́ yín kó pọ̀ ju ìbéèrè yín lọ. Gbogbo ẹni tó ní àǹfààní láti gbọ́ mi níbi tó ti ń gbọ́ ọwọ́jà ètò yìí kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, àánú aláìléèyàn, àánú Ọlọ́run ni. Gbogbo bí tẹ́ ẹ ti ń láǹfààní àti gbọ́ ọwọ́jà ètò yìí òní lónìí jẹ́ òní tó jẹ́ ọjọ́ ìsinmi. Ìṣẹ̀lẹ̀ tí ayé rẹ̀ ó fi wọ inú ìsinmi ó di dandan kó dé bá ọ. So rejoice and bless God. Ẹni bàbá mi ò máa ṣe, bàbá aláàánú mi, èmi ò mọ ohun tí n ó fi súnre. Ṣé fún bí tí ẹ ti ń bá mi bọ̀ ní àbí ibi tẹ́ ẹ bá mi dé, ibi ọba wa dé rè o. Ṣé n sọ nǹkan fún yín mọ́mì? Sunday 6 péré ló kù lẹ́yìn tòní yìí. Ká ti Sunday tí ń bọ̀, ká 5 tí ń bẹ ní December, ká dágbére fún oṣù yìí pé ó di gbére. Kì í wá ṣe oṣù yìí nìkan, ọdún yìí, ọdún pandemic. Ó gbé yẹn yọ̀. Ẹ jẹ́ á sọ fún Olúwo ṣe. Olúwo ṣe tó dé mi àtọmọ mi sí tọmọtọmọ.
ẹ̀yìn ó ní ẹ̀yin ènìyàn mi ẹ̀yìn mi ó ní tí ẹ bá yìn mí màá jẹ́ kí ìsúnkún ilẹ̀ kó jáde fún yín jẹ aláàánú ni o Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ so gbogbo bí tí ẹ bá ti ń láǹfààní àti gbọ́ mi a dá ògo padà fún ẹni tó ní ọpẹ́ ògo ni fún ọ Jésù Jésù Olúwa wa now níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ọwọ́ méjèèjì mo fẹ́ kó o gbé lé orí oṣù bàbá baláwa yìí ìṣẹ̀lẹ̀ burúkú tí wọ́n máa ń pè ní ìṣẹ̀lẹ̀ ìkáwọ́lérí fẹsẹ̀ janlẹ̀ gbogbo ẹni tó bá ṣe àmì kò ní dé bá ọ ọ̀sẹ̀ mẹ́fà lọ́dún ikú tí ó fi pin ẹ̀mí rẹ ò ní pin ẹ̀mí àwọn ọmọ ẹ ò ní pin o in Jesus name gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run òní ni ọjọ́ Sunday Bíbélì ní ẹ rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́ ẹnìkan ní báwo ọ̀ ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí mọ́mí àti dádì bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ wá àsìkò tá a lè yọ ọ́ lẹ́ni fún ìsìn ìsọmọlórúkọ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo sọ̀rọ̀ ìkórìíra mo stop ẹ̀ mo pause ẹ̀ ní ọjọ́ Wednesday nígbà tí mo gbàdúrà sí ọ̀sẹ̀ yín tán mo wá ní kẹ́ ẹ lò fún ọjọ́ mẹ́sàn-án mo rò bẹ́ẹ̀ ń lo ọ̀sẹ̀ yín ọjọ́ Thursday ni mo mẹ́nu lé àmì mo sọ ní Thursday mo sọ ní Friday mo tún parí ìyókù ní ọjọ́ Saturday bó tiẹ̀ jẹ́ pé mi ì lè sọ tán ṣùgbọ́n níwọ̀nba mo sẹnu ní déédéé síbí bọ̀ lónìí pẹ̀lú àwọn nǹkan yẹn àmì ìkórìíra àti gbogbo ẹ̀ a gbọ́dọ̀ yí ọ padà we have to change your name Ọlọ́run ọba ń gbọ́ ẹnìkan ní kí ni tẹ́ ẹ fẹ́ mú jáde mo fẹ́ sọ nǹkan kan tí tá a ṣe nínú chọ́ọ̀chì lónìí òun náà ni pé gbogbo wa ó yẹ sọ tẹ̀lé mi oh Lord change my name Ọlọ́run yí orúkọ mi padà change my name ẹnìkan níbi ibo the name you bear is very much important because it has something to do with your destiny. Ntí mo sọ léèbó yẹn ni pé a nílò láti yí orúkọ wa padà ó ṣe kókó ó ṣe kòkò ìdí ni pé orúkọ tó ń jẹ́ ó ní nǹkan kan ṣe pẹ̀lú àyànmọ́ àti kádàrá rẹ̀. Ayé gbàgbọ́ nínú èdè Yorùbá pé orúkọ tí wọ́n bá sọ ọmọ ní máa ń ro ọmọ. So gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ìsìn tá a ní lónìí àìṣe lọ́dún yìí ìsìn ìsọmọ ló kọ ni màá sì sọ bá a ṣe ṣe òun ló fi jẹ́ pé aago méje tá a bá ti bẹ̀rẹ̀ yóò tó aago mẹ́wàá sí aago mẹ́wàá àbọ̀ because lónìí à ń lọ Jesus City à ń lọ lo 1 hour ń bẹ̀ ẹnìkan ní 1 hour kò lè jù báyẹn lọ ìdí ni pé ṣe mọ̀ pé àsìkò òun la wà mo sọ fáwọn ọmọ mo ní tó o bá ń bọ̀ mú umbrella rẹ lọ́wọ́ a ti parí sáfíìsì ìsọmọlórúkọ o kó tó di pa ń lọ lẹ́yìn ìsọmọlórúkọ ire ni ojú ẹ̀ yóò rí mọ́tò Àjímọ̀bí àwọn bọ́ọ̀sì ńláńlá yẹn òun la kó sínú ẹ̀ tá a bá ti jáde à ń lọ Jesus City kì í ṣe ẹyọ kan kì í ṣe méjì lágbára Ọlọ́run à sì tún padà 1 hour péré ni láti chọ́ọ̀chì wa ń bẹ̀ yẹn débẹ̀ 17 minutes ni so gbogbo ẹni tó ń gbọ́ mi ìwọ tó o bá fẹ́ bọ́ ọ bá sì fẹ́ tẹ̀lé mi kò bá nǹkan kan jẹ́ sáàjì ń sọ ló kọ́kọ́ mọ́ lọlé gbogbo ẹni tó ń wò mí gbogbo ẹni tí ń gbọ́ mi níbi tó o bá ti ń gbọ́ ọwọ́jà ètò yìí ṣé orúkọ tó ń wò yẹn your name it serve as your identity àmì tiẹ̀ náà nìyẹn àmì tiẹ̀ is your identity and let me say this as well is your future may be connected to your name ọjọ́ ọ̀la rẹ Ọlọ́run bá ń gbọ́ àwọn tí wọ́n sọ lóko lè mọ̀ ó ní nǹkan ṣe pẹ̀lú àyànmọ́ rẹ̀ ìyá kan bí ọmọ nínú ìwé 1 Chronicle chapter 4 verse 9 Bíbélì ní ó sì pè ní Jábésì túmọ̀ sí ọmọ ìbànújẹ́ kí ni tó ti yẹ fi pè ní ìbànújẹ́ bàbá rẹ̀ kú nígbà tí wọ́n bí ìyá ẹ̀ wá wò pé kí ló ń lè sọmọ yìí o ìbànújẹ́ ló dé bá òun ní ọjọ́ tí òun bí ọmọ yìí ó kúkú wá pè ní Jábésì a lọ wo ìtumọ̀ Jábésì ni ọmọ ìbànújẹ́ mi ọmọ tó bí ní àsìkò tínú ẹ̀ bàjẹ́ ọmọ tó bí ní àsìkò ìgbà tí àdánwò kàn ọmọ tó bí ní ìgbà bìlísì ó kúkú wá pọ̀ ọmọ yẹn ní àdánwò ó pè ní ìbànújẹ́ so tó bá fẹ́ pè ìbànújẹ́ wà lọ bá ń repo wá tí tíjà bá ń pe register school ìbànújẹ́ dìde o ọmọ yẹn sì dàgbàdàgbà títí tó fi wọ 79 years ayé rẹ̀ sì ń bàjẹ́ gbogbo ẹ̀yin tó kọ yín òdi ọlọ àwọn kan ń bẹ tó jẹ́ pé sórí bá a ṣe bí mo ṣe ń ránṣẹ́ yín yé yìí
bí wòlíì ẹ ṣe máa ń wá láàárọ̀ tí mo máa wá ṣe devotion fún ọ ìgbà tí n bá fi bọ́ ọ jẹ̀nà Ọlọ́run ọba ń gbọ́ wàá dúpẹ́ ìbànújẹ́ ni ẹ sọ ó sì jẹ́wọ́ 79 ayé rẹ̀ sì dojúrú ayé ẹ̀ dojúrú jẹsẹ̀ télọ̀ lọ ẹnìkan ní kò yé mi Jábésì ọmọ ìbànújẹ́ àwọn agbọ́n nǹkan tó burú jù nù rẹ̀ wàhálà tó wà ńbẹ̀ ni wípé ń sì ń jẹ ìyà náà sì ń jẹ àwọn méjèèjì sì jọ ń múra wọn bí ẹni jésù àfi ní ọjọ́ kan tí Jábésì bá ológun àjọbọ pàdé arúgbó ọjọ́ ẹni tí máa ń yí ìtẹ̀dá padà àfi bó ṣe nawọ́ sínú ayé ẹ̀ tó yí wọ́n yí ìgbà tí wọ́n wá sọ wọ́n sọ ní ọlọ́lá jùlọ ẹnìkan ní ọlọ́lá jùlọ wọ́n ní Jábésì sáàsì ọlọ́lá jùlọ wọ́n yí okò ẹ̀ padà sí ọlọ́lá gbogbo ẹ̀yin tẹ́ẹ̀rí ọlá lò láyé mo fẹ́ oṣù dìde left right ẹnìkan ní wòlíì kí lẹ́ ń ṣe fún mi mò ń pèsè fún ọ ni mo fi ọ máàchì ni láti inú kò ní kòtókòtó mo fẹ́ kọ́ ọ bọ́ sínú ọ̀pọ̀ láti inú ebi mo fẹ́ kọ́ ọ bọ́ sínú ayọ̀ ọ̀yá left right lójú kan mọ́ máàchì mẹ́ attention ọ̀yá máàchì lọ left right bó o ṣe ń yẹn wọ́tọ̀ yẹn wọ́ yìí tó máàchì ìwọ àtàwọn ọmọ rẹ láti òní lọ ẹ jáde kúrò nínú ìbànújẹ́ gbogbo ohun tí ń ṣe no nínú oṣù Nọ́fẹ̀mbà kí wọ́n dẹ́kun kí wọ́n pa inú mọ́ ayé rẹ yìí kò rí ayé lò sàmí kò gbé tó àmì mi Jábésì mọ̀ di ọlọ́lá jùlọ nínú àwọn ọmọ bàbá rẹ̀ and ẹ jẹ́ n sọ nǹkan mo notice ẹ̀ nínú ìwé 1 Chronicle chapter 4 verse 1 verse 2 verse 3 títí dé verse 8 kò sí kankan lé wọn tí wọ́n máa ń sọ lóko gidi ìwọ lọ́ka ókọ tí wọ́n sọ wọ́n àwọn ókọ burúkú ni kò sì sí kankan tá a gbé orí ẹ̀ sókè Jábésì náà gbà wọ́n sọ náà ní Jábésì ọmọ ìbànújẹ́ so lẹ́yìn tí Jábésì gbàdúrà òun nìkan ló lọ ṣe sọmọ lóko fún ara rẹ̀ àwọn tó kù ṣáájú tiẹ̀ kò sí kankan tó dáa fún lẹ́yìn Jábésì kò tó sẹ́ni tó dáa fún mọ́ ìwọ lọ kẹsẹ̀ bíbélì yẹn wọ́n wálé ayé asán wọ́n wá jẹ́jẹ́ wọ́n sì tún kú láì pariwo àmọ́ àwọn bàbá wọn àwọn ọmọ náà sì tún lọ láì sí ìfihàn kí ló fà á wọn ò lè lọ ṣe sọmọ lóko kì í sọ nìkan o bàbá tó bí ẹni tí wọ́n ń pè ní Jákọ́bù sọmọ túmọ̀ Jákọ́bù ajínilẹ́sẹ̀ ni bí ìgbà tí wọ́n ń pèèyàn ní ó ń jìbìtì wà ń bí orúkọ tí wọ́n ń sọ nìyẹn right from the foundation àìmọye àwọn orúkọ tí bàbá wa sọ tí wọn ò mọ̀ túmọ̀ tí wọ́n kàn mọ́ pèèyàn bẹ́ẹ̀ oh my God mo lọ wo nǹkan tí wọ́n ń pè ní Cynthia orúkọ táwọn kan ń jẹ́ ni wọ́n lò oko èbó ni mo wá lọ gbé yẹ̀wò kí ni ìtumọ̀ Cynthia ìgbà tí màá yẹ̀wò mo wá rí i pé Cynthia túmọ̀ sí the goddess of the sun òrìṣà oòrùn ẹ jọ̀ọ́ o kí lògo tí yẹn fẹ́ mú jáde ẹnìkan níbo lẹ́ ń túṣu lọ yìí ń túṣọ dísàlẹ̀ kòkó ebọ́dẹ́kùn lè mọ̀ ń jẹ́ tí n bá tètè yí ni ìjọba jẹ́ mọ̀ kó lè yí ọkọ rẹ kó o sì tó máa dọ́gbọ́n jẹ lọ ṣùgbọ́n nínú ẹ̀mí o ti yí ìdànù mo yí ọkọ mi odidi ẹnìkan ní odidi ọjọ́ mélòó odidi ọjọ́ 4 ni mo fi yí ọkọ ìpadà tí mo fi gbàdúrà pẹ̀lú bíríbírí tí mo yí no bìkọ́ mo gbogbo àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀ kò sẹ́ni tí ń jẹ́ ọ lọ tó o bá wo gbogbo àwọn tí ń bẹ nínú ìdílé tí ọba sẹ́ni tó ti ìrọ́ náà lọ ó change ọkọ kò sì sẹ́sẹ̀ nù kó o change ọkọ tó ń jẹ màá sì sọ nǹkan tó ṣe now màmá tó ń gbọ́ mi ẹ lọ́ mọ́ ọ̀dọ́gbọ́n múra o ọṣẹ rẹ tó o bá ti fi wẹ̀ tán kò sí bí ayé tiẹ̀ ò ṣe ní lọ pẹ̀lú àwọn nǹkan tó ń gbọ́ yìí àti pé Ọlọ́run tó yan wòlíì fún ọ now jẹ́ wá fẹ́lẹ́ ìkún ìgbà táńgẹ́lì pàdé Jákọ́bù so bí ọmọ tó béèrè lọ rẹ̀ wọ́n ti jọ jà á nínú ìwé Genesis 35 tílẹ̀ fi mọ́ wọn jọ ń jà áńgẹ́lì rí potential nínú ẹ̀ ìwọ yẹ kó ní àmúyẹ fún ògo kí ló wá ń dá ọ dúró áńgẹ́lì yẹ gbogbo ayé rẹ̀ wò ó rí pé gbogbo wáyé kíní kan jẹ́ kógo rẹ̀ ọ farasin ògo ayé rẹ̀ ọ yọ kí ló wá fà ó áńgẹ́lì kan wo ni oníwàmí kí ló kọ ẹ̀ ó ní ṣe ń tọ́kànnù Jacob mò ń jẹ́ ó ní no wonder èèyàn ò lè mọ̀ jókòó ìkọ́ lọ bọ̀rọ̀ ó ní láti òní lọ nígbà táńgẹ́lì fẹ́ bùkún ó ní a ò ní pè ọ́ ní Jacob mọ́ a ó máa pè ọ́ ní Ísírẹ́lì kí ni ìtumọ̀ Ísírẹ́lì bàbá orílẹ̀-èdè oúnjẹ and láti ọjọ́ yẹn òní okọ̀ yẹn ti di okọ̀ àgbáyé
gbogbo ọmọ wa ń jáde ìfọ àwọn fẹ́ sọ odidi ìlú bí a ṣe ń pe Nàìjíríà yìí bá a ṣe ń pe Nàìjíríà ló kọ yìí ìlú tí wọ́n wulẹ̀ pé ló kọ odidi ẹyọ ẹnìkan ni wọ́n fi ń pè òun ni wọ́n fi ń pè ní Israel and agbára tí ń bẹ nínú Israel ó kù nítorí yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ àwọn sójà Israeli wọ́n lè débi pé ẹni tí ó ṣẹ́gun wọn yóò múra ìbùkún sinmi àsáwọn ọkọ̀ kan bẹ téèyàn bá ń jẹ bí pásítọ̀ gbàdúrà dọ̀la ọkọ̀ yẹn ó tààrẹ dànù ni àwọn ọkọ̀ tààrẹ dànù Aisha kahalada Olúwa ní ẹnìkan ń gbọ́ mi lọ́wọ́ orí ń fọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí báyìí ni Olúwa wí ọfà orí fífọ́ níbi tó dúró sí yẹn iná kò tì jáde in the name of Jesus tí n bá ń ṣe ministration lọ sà mo máa ń gbóhùn Olúwa ẹ lọ múra o láti Ìwó road ẹ wọ mọ́tò gbági ẹlẹ́fẹ́ sọ ní wẹ́mà ẹ béèrè chọ́ọ̀chì Ọlọ́run òjijì ní àwọn gáràjì yẹn now mo ti wàásù púpọ̀ lọ́sẹ̀ yìí ó ṣeé ṣe kó jẹ́ pé a tún gba testimony lónìí ní Sunday tó lọ mo fẹ́ wàásù ẹ̀rí ti pọ̀ jù ńlẹ̀ kò jẹ́ lè wá lọ wo orí Facebook ó rí i pé sáfíìsì wa is pure testimony ẹnìkan ní ẹ̀ wàásù ètò ọ̀ǹgbọ́n nǹkan odidi ìwàásù ni nínú ìwé Matthew chapter 1 ní verse 21 áńgẹ́lì ló lọ bá Maria ó ní a ó sì bí ọmọkùnrin kan Jésù la ó máa pe orúkọ rẹ̀ iṣẹ́ tí ń bọ̀ wá ṣe láyé ni pé òní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn ẹnìkan ní that is number one example tí mo fẹ́ kó notice ẹ jẹ́ á mú ẹnìkan sí Mósè ló kọ rẹ̀ ń jẹ́ nínú ìwé Exodus chapter 2 verse 5 ó ní Léfì kan sì rí Léfì kan àwọn Léfì méjì Léfì times Léfì ó ní wọ́n sì bí ọmọ kan tí wọ́n ń pè ní Mósè Mósè túmọ̀ sí kí ni túmọ̀ rẹ̀ Mósè túmọ̀ sí agbéjáde nínú omi ọmọ tí a gbé jáde nínú omi tó bá ti dákọ̀ Mósè agbé nínú omi lóko ẹ̀ ọmọbìnrin Fáráò ló sọ lóko Ọlọ́run ti ẹ̀ ṣeun tí ò pé ń yé mẹ́ja because inú omi wọ́n ti gbé jáde ó ní Léfì kan sì rí Léfì kan àwọn méjèèjì sì fẹ́ra wọn wọ́n sì bí ọmọkùnrin kan wọ́n sì pè ní Mósè ó kọ tí bàbá ẹ̀ sọ́kọ̀ yẹn o ó kọ tí ìyá ẹ̀ sọ́kọ̀ o ọmọbìnrin Fáráò òun ló pè ní Mósè ó sì lẹ̀ mọ́ bẹ́ẹ̀ para wàá gbọ́ nǹkan ìyẹn ṣẹlẹ̀ ní Exodus chapter 2 verse 10 wọ́n ní ó sì pè ní Mósè nítorí pé mo gbé jáde nínú omi ó kọ yẹn nígbà òkóṣù mẹ́ta ìdínú táwọn àwọn Yíbò wọn ò ní sọmọ lóko ó dìgbò bá pósù mẹ́ta oh my God àti pósù mẹ́ta àti pósù mẹ́fà wọ́n sọ ọ́ lóko àti pọ́dún kan wọ́n tó fún ọ lóko in tó ṣe kókó ní irú ọkọ tí wọ́n bá sọ wárí tí wọ́n ń pè ọ yẹn òní ọmọ tẹ̀lé ọkì ẹ jẹ́ n tó wá fi kún tó o bá wo ayé Mósè gbogbo ohun tó yí ayé ẹ̀ka omi ni ẹnìkan lọ́lẹ̀ mọ́ inú omi láti gbé so gbogbo ayé rẹ̀ kìkì omi ni ẹnìkan ní ẹ ṣáwò nínú ìwé Exodus chapter 17 ní verse 19 to 20 nǹkan àkọ́kọ́ tí Mósè náà ti ń gbé inú omi ọ̀kọ̀ọ̀kọ́ sí láyé rẹ̀ ẹ bí mi pé kíni òun náà ni pé ọ̀kọ̀ọ̀kọ́ sọ omi ó yá sọ dẹ̀jẹ̀ nínú ìwé Exodus chapter 7 verse 19 to 20 ibi láti rí tí Mósè na ọ̀pá sí omi Bíbélì sọ wípé omi odò Náínì ó sì di ẹ̀jẹ̀ omi lọ́kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ayé ẹ̀ kí èso pọ̀ rẹ o mọ̀mọ́ òun ló fi jẹ́ wípé ó kọ tí ẹ̀yin mọ̀mọ́ kan tiẹ̀ ń bẹ tẹ́ ẹ̀ rántí okò ara yín mọ́ béèyàn bá pẹ́ lé ọkọ̀ jù kò ní rántí okò ara rẹ̀ ẹnìkan níbi ìbò okò àkọ́bí nìkan ni wọ́n mọ̀ fi pè àní mọ̀mọ́ kan fẹ́ sọ testimony ń gbọ́ èmi ìyá alágbájá mo ní ẹ̀yin ò lóko ẹnìkan níbi ìbò kọ̀ọ̀ràn tí ó kọ tiẹ̀ mọ́ okò àkọ́bí ẹnìkan ni ń bò ṣe pé gbogbo àwọn fámìlì náà okò àkọ́bí wọ́n fi ń pè ìyá gan ọ̀ràn tí ó kọ rẹ̀ mọ́ so débi pé yóò mọ tí ń bẹ tí ń fogun jà mọ̀mọ́ yìí àjẹkọ́ èmèrè kọ́ ní í ṣe ọ́ ó kọ rẹ ni ojú àwàtúmọ̀ sí ó kọ rẹ ni ojú àwàtúmọ̀ sí nígbà wọn bá ń pèèyàn kí là ń kó ọmọ pé sọ́ọ̀tì ni kí là ń kó ẹnìkan ní í ṣe bó kọ àbíkú ni èèyàn àmọ́ gbé kí là ń kó káàkiri àdúgbò wọ́n fẹ́ pe register school wọ́n ní kí là ń kó oh my God yìí nǹkan ni ní Exodus chapter 14 ní verse 21 to 22 ẹ̀ tó mọ nǹkan tó ṣe Bíbélì sọ di mímọ̀ pé ó sì tún pín Òkun Pupa níyà why torí pé inú omi la ti gbé so gbogbo ohun tó yí ayé rẹ̀ ká ó ní í ṣe pẹ̀lú omi ní Exodus chapter 15 verse 24 to 25 ibi láti rí ibi tó ti sọ odò omi kan tí ń pè ní omi Mara Bíbélì ní ó korò Mósè tó sọ di dídùn omi sàárọ̀ lọ́rùn
nínú ìrìn àjò ayé Mósè ní Exodus chapter 17 verse 5 to 6. Bíbélì sọ wípé inú òkúta ni Mósè fi ọ̀pá gbá báyìí gbàgà, ó sì mú omi jáde láti inú àpáta, omi ṣòro lọ́rùn. Bọ̀ ètò ṣe yẹn ìjọ jẹ́ mọ̀ pé ló kóbá tí wọ́n fi ní òní dé promised land. Ẹnìkan ní ó kọ́ tún lè kóbá yẹn, ó kọ́ tó ń jẹ́ lè kóbá ọ̀, òun ló fi gbọ́dọ̀ kíyèsí. Mo ń ṣí ọ níyè lónìí. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ó yá dìde kó o fò òkè. Ayérayé yí ọkọ̀ mi padà lónìí. So nínú ìsìn láàárọ̀ yìí, ẹ wá láti kẹ́ ẹ gbọ́ mi òye olùfẹ́, tó o bá ti ń bọ̀ láàárọ̀ yìí, mú mineral, ra bisikíìtì tàbí egg buns. Ẹnìkan ní kí ni fi ṣe lẹ́yìn tí n bá sọ lóko tán, tá a bá sọra wa lóko tán, ìtọ́ jẹ nìyẹn bí àmì pé mo tún oko ara mi sọ lónìí. Àǹjẹ́ wá fi kún bí ògo ṣe ń jẹ́ tó láwọn nǹkan bẹ tó jẹ́ pé mi gangan ní tiẹ̀ rà fún wọn, èmi ní ìra nǹkan fún wọn, bó bá ṣe wù mí ni màá kàn fojú sáfẹ̀ ni pé ó kọ̀ wo lọ sọ rẹ̀. Wà tún wá báírò àti ìwé sheet of paper, ó kọ́ tó fẹ́ mọ̀ jẹ́, wàá kọ́ ọ́ lẹ̀, ó kọ́ tó fẹ́ mọ̀ jẹ́, ó kọ́ titun, wàá fi kún ó kọ́ tó ń jẹ́ yẹn, ó kọ́ tó fẹ́ fi kún ọ gbọ́dọ̀ ní àsọtẹ́lẹ̀ nú, wàá fi kún ó kọ́ tiẹ̀, ó wàá kọ́ sínú pépà, ó mú bọ̀ nínú chọ́ọ̀chì láàárọ̀ yìí. Méjì láàkọ, ìkan wà lọ́wọ́ tiẹ̀, wàá sọ̀míìtì kan fẹ́mi tí mò ń gbé lọ sí Jesus City ní ìsìn. Ibẹ̀ ní ti máa gbàdúrà sí. Bí n bá sì ti gbé lọ sí Jesus City, ìní gbé wálé mọ́. Ẹnìkan kò yé mi. Àní ó kọ́ tó fẹ́ mọ̀ jẹ́, máa ronú sí báyìí tó fi kún ó kọ́ tó ń jẹ́ yẹn. Àá fi kún ọkọ̀ rẹ sọ̀mọ̀ pé ó kọ̀ọ̀kan ló fi gba sàtífíkẹ́ẹ̀tì jáde. Ìwé mi ní ìsìn gbogbo sàtífíkẹ́ẹ̀tì tí mo gbà láyé Ismaila ní bẹ lórí ẹ̀, Ọ̀dẹ́kúnlé. So nígbà tó yá tí mo rí pé mo ti ń dàgbà, òye Ọlọ́run yé mi sí, mo wá change ọkọ̀ mi sí Epaphras. Now Epaphras tí mo change ẹ̀ sí, mo tún wá ní ìkan tí mo fi kún, ọlá mi di òkun. Tí wọ́n bá lọ́lá èèyàn dòkun, ọlá lọ rẹ́rẹ́rẹ́, ọlá tí ò ṣeé gbọ́n, ta ló lè gbọ́n omi òkun gbẹ? Èmi mo fi kún, èmi mo sọra mi ní ọlá dòkun. Bàbáìdù àkáìdà alámànáṣà tó bá gbógun tì mí, tó bá ti lè gbọ́n omi òkun gbẹ nìkan lówó rẹ lè ràn mí. Oko àsọtẹ́lẹ̀ ní ṣe prophetic name. Ìyẹn nìkan kọ́, ìwọ tó bá yẹ bíbélì rẹ wò dáadáa, wà notice ẹ̀ bí Ọlọ́run ti change oko àwọn èèyàn lọ. Nígbà tó bá dọ́dọ̀ wọn tó fẹ́ rán òjò ìbùkún sí wọn, ó kọ tí wọ́n ń jẹ́ a sì takò. Fún bí àpẹẹrẹ nínú ìwé Genesis chapter 17 verse 5, Abraham jẹ́ tẹ́lẹ̀, Ọlọ́run wá fẹ́ rán ìbùkún sí, ó ní no, ó kọ yóò lè gbà á. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé táńgẹ́lì bá fẹ́ kó sínú ayé rẹ, ó kọ rẹ lè takò, ó kọ rẹ dàbí páálí tí wọ́n fi ráǹpù ayé rẹ, ó dàbí páálí tí wọ́n gbé ọ sí. So tó o bá ti lè yí ọkọ̀ yẹn, ayé èèyàn lè mọ̀ lọ. Ó wá wò ó ní òní jẹ́ Abraham mọ́, Abraham lọ́mọ jẹ́. Wọ́n wo Sarah títí nínú ìwé Genesis yẹn náà, wọ́n ní ìyàwó rẹ̀ Sarai ní ń pè tẹ́lẹ̀, kò ní jẹ́ Sarai mọ́, a máa pè ní Sarah, ìyá orílẹ̀-èdè. Ìyẹn nìkan kọ́, nínú ìwé Genesis 32 verse 28, ibi láti rí ibi tí wọ́n ti yí Jacob padà sí Israeli. Nínú ìwé Mark chapter 3 verse 16, ibi láti rí ẹni tí wọ́n ń pè ní Símónì tí wọ́n sọ di Peter. Kí ni ìtumọ̀ Peter? Òkúta. Jésù wá nawọ́ sí, ó ní orí òkúta yìí ni màá kọ́ ìjọ mi lé, gbọ̀ngàn ọ̀run àpáàdì kò ní borí ẹ̀. And wá gbọ́ nínú ìwé Kólósè chapter 4 verse 11, ibi láti rí ẹnìkan tí wọ́n ń pè ní Jésù. Kìí ṣe Jésù gidi o, Jésù èèyàn kan ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àfìgbà tó náà wá gba Jésù gba Jésù, wọn wá fẹ́ kí confusion wà dágbolé ìgbàgbọ́, wọn wá bá yí sí Justus. Kẹ́ ẹ lè mọ̀ pé ó kọ́ ní nǹkan ṣe pẹ̀lú ayé ènìyàn. Oh my God. Nínú ìwé Acts of Apostles chapter 4 verse 36, ibi láti rí Joseph tí wọ́n yí sí Barnabas. Ó pọ̀ lọ bẹ́ẹ̀. Every good name should be prophetic. Gbogbo ọkọ̀ gidi ló gbọ́dọ̀ ní àsọtẹ́lẹ̀ nù. You are permitted to change your name tó o bá rí pé kò kárí àsọtẹ́lẹ̀. A fún ọ lágbára láti yí ọkọ̀ yẹn padà tó o bá notice ẹ̀ pé kò ní àsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ ni tí ń bọ̀ wá bá ọ. Mo like àwọn nǹkan nígbà tí mo sọ̀rọ̀ ní time pandemic, mo rí tí wọ́n change ọkọ̀ wọn sí ire wá mi rí. Ẹlòmíì sọ̀rọ̀ ẹ̀ ní ire kì í tán, ọlọ́ládé. Ó kọ ní àwọn ọkọ̀ tó ní àsọtẹ́lẹ̀, Olúwa sì ń dára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So bó o ṣe ń gbọ́ mi,
wá àsọtẹ́lẹ̀ fún ọkọ rẹ pé rẹ bẹ́ẹ̀ wọ́n ló kọ tá a sì sọmọ ẹni inú ẹni ní gbé. Ẹ lọ múra, ẹ já lọ church láti Ìwó road, ẹ wọ mọ́tò Gbági, ẹlẹ́fẹ́ sọ ní Wema, ẹ béèrè church Ọlọ́run òjijì. Ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo èèyàn ní ọ̀sán ìdá mẹ́wàá láàárọ̀ yìí, Ọlọ́run ọba ń gbọ́. Ẹnìkan ní kí ló dé ká fi lè ṣe prógráàmù yìí ni, ẹ̀yin kan ń ṣe dáadáa. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí i, Ọlọ́run ìpè mí yọ̀bọ̀ dá sí i. Ẹ ṣá ó kàn ní nǹkan ṣe o, ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀mọ̀dí tí iṣẹ́ ìhun ò fi dáhùn ó kọ tó pélé iṣẹ́ rẹ̀ ni. Ẹnìkan ní ebó Ọlọ́run òjijì lẹ́yìn náà pé ṣọ́ọ̀ṣì sí ọ̀wá dé lójijì. Ó dé lójijì, ebi mo kànú Bíbélì ni mo sì mú ọkọ̀ yẹn, a sì fi pé ṣọ́ọ̀ṣì. Kí lẹ́sẹ̀ tí ń bẹ ń bẹ, n tó bá wùyàn ń lèèyàn máa pokọ, n tó bá mọ̀ pé ló ní àsọtẹ́lẹ̀ ni. Ó sì anytime tí wọ́n bá sì ti dákọ̀ Ọlọ́run òjijì, àyà mi á sì là gàrà. Ẹnìkan ní kí ló dé, nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ yóò jẹ́ ìrántí pé bí Ọlọ́run bá dé sí ayé mi lójijì, ìyípadà ńlá bẹ̀rẹ̀ ni, ebi ò ní pa mí mọ́, because n tó bá dé lójijì ó le o. Ẹlẹ́ẹ̀kejì tí mo jáyà mi ó lágara ó ní pé màá rántí pé ọjọ́ kan ni Jésù ó dé lójijì. So ìmọ̀ jẹ́ ìrántí, even tí n bá fẹ́ tọwọ́ bọ̀ tí ò yẹ kí n tọwọ́ bọ̀, màá kọ́ṣìn ara mi. So rántí ó kọ ọmọ méjì tí Mósè bí, ó pè kan ní àlejò, ó pè ìkejì ní àtìpó. So tí wọ́n bá ti fẹ́ pe àwọn ọmọ Mósè àlejò àtìpó, mọ̀mọ́ sọ rántí pàlejò ní ọ nínú ayé, sọ rántí pọ̀ wá sí àtìpó ni ọjà láyé ìjọ kan ń bọ̀ tó kú o. Ó kọ tó sọ ọmọ tiẹ̀ nìyẹn. Àwọn ọmọ méjì tó bí àlejò àti àtìpó, ó kọ àwọn ọmọ Mósè nì. So kí ló kọ àwọn ọmọ tiẹ̀? So you need to pray. Gbàdúrà bó ṣe ń bọ̀ yìí, à ń bọ̀ pẹ̀lú ìrònú, Olúwa mo fẹ́ change ọkọ mi. Àní kété tó o bá ti lè change ọkọ, ìyípadà bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ èṣù bí yìí, ó fi kún lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ ìwín kúnlé, ìwín. Lóòótọ́ ni ló fi gba sàtífíkẹ́ẹ̀tì ẹ̀ jáde, ìbúọ́ o, ṣùgbọ́n ìwín kò sí ní ọ̀làlàkàlà. Kò sí ẹnikẹ́ni tí ń jẹ́ Ṣàngó Fúnkẹ́, Ògún Fúnkẹ́, Ọya bá ń wo, Ọdẹ́kúnlé, èmi ọdẹ, làlúwà màṣà. Eégún jọ bí eégún tó ń bolo, ó gba àwọn eégún ní ẹbí wọ nìkan. Ìbú ọ, mi sì ní ọmọ jẹ. Wọ́n lò kọ ìbílẹ̀ wa ni. Ọ̀pọ̀ kọ ìbílẹ̀ tí ń sọ wá lọ́dà nǹkan rú. Ọlọ́run ọba ń gbọ́. Ọ̀pọ̀ yín lẹ̀ bá lọ jìnnà. Ibi tó ń fojú sí ọ̀nà gbàbẹ̀, ó kọ tí ń sọ ni. Ó kọ fámìlì yín ní dọ̀ láàmú. Ọdẹ kù, ọdẹ wo ní kù. Mo tún ráwọn nǹkan tí ń sakọ. Ó ní èmi Àmọ̀tẹ́kùn ló kọ mi. Kí ni ń jẹ́ Àmọ̀tẹ́kùn? Ebi ẹranko kan ni. Ẹ má bínú ẹ̀yin Àmọ̀tẹ́kùn o. Mo invite ẹ̀yin náà sí program. Ọya lọ múra ẹja lọ church. Kọ́kọ́ tó fẹ́ jẹ́ tó ní àsọtẹ́lẹ̀ nú. Wá ọkọ̀ tó dùn tó jẹ́ pé tó bá ṣẹ mọ́ ọ̀la ó dáa. Wá kọ sínú pépà méjì. Wàá sọ̀mìtì kan fẹ́mi. Ìkan wà àgbàjọ lónìí à ń gbé lọ Jesus City. And ìkan wà lọ́wọ́ tiẹ̀ tó fi mọ̀ pé o change ọkọ̀ rẹ àbí o fi kún. Àfikún wà o sì lè change ẹ̀ totally. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣèrìbọ mi o lè change ọkọ̀ ẹ lórí certificate ẹ̀. Láti Ìwó road ẹ wọ mọ́tò Gbági, ẹlẹ́fẹ́ sọ ní Wema, ẹ béèrè church Ọlọ́run òjijì. Ìwọ tó bá fẹ́ san orí àánú tàbí ìwọ tó fẹ́ san ìdá mẹ́wàá, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dá sí rédíò program, ẹ jẹ́ àkúnlẹ̀, ẹ jẹ́ ń gbàdúrà. Ayérayé, mo change gbogbo ọkọ̀ àwọn tó kúnlẹ̀ yìí. Àwọn tí èrò owó dá mo fẹ́ kí wọ́n dáwó lónìí. Gbogbo ẹ̀yin tí ẹ ti máa ń pè ní aláìní, òní ni mo change ọkọ̀ rẹ sí afúnni. Kàbáyélúbàṣ dẹnu mẹ́kú àtàhàlà. Láti aláìní òdi afúnni in the name of Jesus. Now, gbogbo ẹni tó ń gbọ́ mi, account number church lélẹ́yìí 20-17-42-90-47 20-17-42-90-47 Comfort Life Mission International First Bank ní báńkì. Gbogbo èèyàn ní kó san ìdá mẹ́wàá láàárọ̀ yìí. Gbogbo èèyàn ní kó dá ọrẹ. Bí mo ṣe ń ṣe ọ níyè ká lè ṣe tó tún yàtọ̀ ní ọ̀la. Ẹ̀yin ọmọ wo wọ́n bí lónìí? Ẹkúnlẹ̀ kí ló kọ ẹ? What is your name? Mo pa láṣẹ kí o kọ rẹ kó jọ àwọn olóko láyé. Gbogbo ẹni tó ń gbọ́ mi tí wọ́n bí lónìí, wàá lókìkí, wàá sì dókọ láyé. You become household name in your family in Nigeria in Jesus' name. Happy birthday, long life and prosperity. Gbogbo ẹ̀yin tẹ́ máàkì wedding anniversary yìí, àánú wà ọkàn,
ṣé ẹ rí ìdílé yín yóò jẹ́ ìdílé ògo, ilé yín yóò sì ní dàrú, ẹ máa wọnú ògo. Òní 22 lẹ́ máàkì ẹ pọ̀ sí i. Happy wedding anniversary in Jesus' name. And Governor Seyi Makinde, you are now an household name tẹ́lẹ̀. Oluwaseun Makinde. Wọ́n ní ẹjẹ́ Seyi ó Seyi, àfìgbà tí ń ṣe náà. Your Excellency, ó kọ yín ò ní bàjẹ́ in Jesus' name. Radio station yìí àti studio yìí ẹ pọ̀ sí nínú àánú. Mọ́mì, ẹ lọ múra. Wòlíì Ọ̀dẹ́kúnlé ń lọ o, Epaphras. Mo ń lọ church báyìí, tètè mọ́ mú òkú ẹbọ, mo fẹ́ sọ lóko. Síra tó mú lọ́wọ́, a sì dé Jesus City láàrin 1 hour. Hallelujah. God bless you. Láti Ìwó Road ẹ wọ mọ́tò Gbági, ẹlẹ́fẹ̀sọ̀ wẹ́mà, ẹ bèrè church Ọlọ́run òjijì. It is well. Let's go. God bless you. Ògo àtijọ́, Olúwabùsáyọ̀ ọmọ Ògúnyínká, àgbélómọlé arótú, Ọlọ́run ògàn yẹn yé mi yékéyéké. Bàbá ta ló lè tú ilé osùn bí ó ṣàlùkò. Lékeléke ló lè tú lé ìkẹfun, àmọ́ ṣá ṣẹ̀kẹ̀rẹ̀ tí ó gbayì lóde òkú, irú wọn kì í dìtẹ̀ owó ẹyọ. Ìbà mi dọwọ́ Ọlọ́run aṣẹ̀dá. Ọba tó ń fún mi ní ojútùú sí gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ lọ́jú pọ̀tò. Ọ̀rọ̀ mi dorí òdorí, ọ̀rọ̀ mi dorí Nàìjíríà. Ọmọ Nàìjíríà o, Ọlọ́run fẹ́ wa, àwa la ò fẹ́ràn ara wa. Ẹ worú àwọn ohun àlùmọ́nì tí Ọlọ́run aṣẹ̀dá fi dá wa lọ́lá. Àánú ṣe mí, a ò mọ̀ ọ́n lò. Ọlọ́run ògàn, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára ohun tó ṣẹlẹ̀ sórílẹ̀-èdè kan tó súnmọ́ wa. Ohun tó ṣe wọ́n ní ìgbà tí wọ́n ṣi àǹfààní ńlá lò. Orílẹ̀-èdè tí mò ń sọ, Ghana ní orúkọ rẹ̀ ń jẹ́. Gold Coast la mọ̀ wọ́n sí ní ìgbà kan. Ìlú Ghana ó ní ọrọ̀ púpọ̀. Wọ́n tún ní agbára torí pé wúrà ni wọ́n ní gẹ́gẹ́ bí ohun àlùmọ́nì. Òǹpìtàn kan láti Saudi Arabia ní 18th century AD, Al-Fasari ní orúkọ rẹ̀ ń jẹ́. Ó ní wúrà ní ilẹ̀ wọn. Al-Hakam àgbà òpìtàn ni. Ọmọ bíbí ìlú Íjíbítì sì ni òun pẹ̀lú. Ó ròyìn bí wúrà ti ṣe pọ̀ tó ní Ghana. Ọba tó jẹ ní Ghana ní ìgbà yẹn, ọba alágbára ni. Ó fẹ́ àyájọ́, ó kọ́ ilé rẹpẹtẹ. Ọlọ́run ògàn, ó ní ẹrú ní àgbàlá ẹ̀. Ibn Awak tó lọ sí Ghana ní 977 AD ló jẹ́ kó yé wa pé ní gbogbo ayé, ọba tí mò ń sọ yìí ló lọ́rọ̀ jù. Ó ní ọrọ̀ débi wípé ara góòlù tó rì mọ́lẹ̀ ló so ẹṣin rẹ̀ mọ́. Ọba ń jayé gẹ́gẹ́ bí ẹni jẹṣu. Àwọn ọba àtàwọn ọmọ ọba ló. Láti òkè dé ìsàlẹ̀, òkúta ló fi kọ́ ilé rẹ̀ tó ń gbé. Ọba ń jayé alábátá kiri. Kábíyèsí ò wá ronú àwọn okòwò tuntun. Ẹranko ó gbọ́n ju ọmọ ẹ̀dá ènìyàn lọ. Èèrà ń tọ́jú oúnjẹ rẹ̀ sílé ní ìgbà ẹ̀rùn. Òkété ń kọ́ ilé rẹ̀ tán. Ó yá níbi tó lè gbà ná pápá bora tó bá dọjọ́ ewu. Òkété ògàn, ó yá jẹ́ kí ilé rẹ̀ ò súnmọ́ òkè. Ọlọ́run ògàn, kò sóhun tí ò ní ìgbà láyé. Ẹni tó wà nípò òsì tó bá wu Ọlọ́run, a sì jẹ́ kó di olówó. Ẹni tó ti lówó rí tó bá tún wu Olúwa ọba, alára ni ó tún lè jẹ́ kí tọ̀hún tún tòsì. Ara kí ni Ọlọ́run ò lè fìyàn dá láyé kí Olúwa ọba má fi wá dára kára ni. Ọba kì í kú, kò pẹ́ kò jìnnà, ọba yìí bá wájà. Ní Ghana, ọba tuntun sì gun àpèrè. Ọlọ́run ògàn, àpọ́n sàn ju òkóbó, atọrọ sàn ju olè lọ. Àṣé ẹni jọ̀hún là ń rí tí à ń wí. Ẹni tó tún dé ló wá fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Orúkọ ọba tuntun tó jẹ ní Tẹ́símà ní ìlú Ghana tí mò ń wí. Amoyawu ni orúkọ rẹ̀ ń jẹ́. Níbi tí ọrọ̀ kábíyèsí ọ̀hún pọ̀ dé, oko iṣu tó dá ságbàlẹ̀. Góòlù ló fi ṣe igi èdó fún àwọn iṣu. Ìrẹ̀ wọn yó tán, ó wá lọ ń wá bẹ́kùnbẹ́kùn. Lára ohun tí ìdí Elédùmarè ni pé kó fúnni ní ìṣúra káwa máa sì wọ́n lò. Bí orílẹ̀-èdè kan tàbí ìlú kan kò bá ti ṣàmúlò, àǹfààní wà láì ewu ni. Ọlọ́run ògàn, àwọn adarí rere kì í fẹ́ fi yàdìran ọmọ wọn. Bẹ́ẹ̀ ni wọn ò ní fẹ́ fi orúkọ tó lè dínà mọ́ ọmọ wọn pẹ̀lú sílẹ̀. 400 ọdún lẹ́yìn ikú Jésù ni wọ́n dá ìlú Ghana sílẹ̀. 1240 AD, Ọlọ́run sì gbé agbára kúrò lọ́dọ̀ wọn. 100 ọdún péré ni wọ́n fi gbádùn níbẹ̀. Tí kì í bá ṣe ti ọ̀gá ológun Rọ́lì tó gbà wọ́n ṣe bí arántí ohun tí ojú wọn ti kàn sẹ́yìn. Ǹlẹ́ o, orílẹ̀-èdè mi Nàìjà, o kú oríire, òmíràn Áfíríkà tàsìkò yìí. Ọmọ alépo bí ẹni lómi, ọmọ alépo bí ẹni lómi, àfilẹ̀ sọ̀rọ̀, ọmọ anáwó bùsàbùsà. Ǹlẹ́ o, orílẹ̀-èdè mi Nàìjà, o kú oríire, òmíràn Áfíríkà tàsìkò yìí. Ọmọ alépo bí omi, ọmọ àfilẹ̀ sọ̀rọ̀, ọmọ anáwó bùsọ̀bùsọ̀. Ẹ̀yin lọmọ abojú ọjọ́ wu ni. Nàìjíríà, agbọ́mọ ọlọ́mọ tí fọwọ́ taari ọmọ tiẹ̀ sí ẹ̀yìn. Orílẹ̀-èdè mi Nàìjíríà ǹjẹ́ a ti kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́ bí? Tí a ti kọ́ ọgbọ́n lára orílẹ̀-èdè tó ti síwájú wa tí wọ́n ti ṣi àǹfààní lò. Àwọn náà wọ́n ti lérò wípé góòlù yẹn ò lè tán mọ́. Ìgbà tó jẹ́ pé ìran wọn ò gbòòrò wípé ṣe lèèyàn pọnmi sílẹ̀ dé òǹgbẹ. Nàìjíríà ń fọ́n owó ká
ebi ń pa àwọn ọmọ tó sì bí ní inú. Nàìjíríà, àwọn aláṣẹ rẹ̀ mà ló ní ìtura. Epo pẹtiró ní òrùrí orílẹ̀-èdè wa Nàìjíríà. Títí dàsìkò yìí, a ronú lórí ohun tá a tún lè pèsè tá a di owó. Nàìjíríà, òòró àwọn ọmọ rẹ̀ lágbára. A lo àlùmọ́nì epo láti ṣàwárí àwọn àlùmọ́nì tó ń jẹrà tó ń ṣòfò dànù. A ṣàmúlò ilẹ̀ tá a ní, àǹfààní ojú ọjọ́ tá a ní, a lò fún ìdìde wa. Ọlọ́run ògọ̀, tí orílẹ̀-èdè mi bá ń pèsè gbogbo oúnjẹ tí gbogbo orílẹ̀-èdè aláwọ̀ dúdú lè jẹ, mi ò rò pé ó pọ̀pù jù. Nàìjíríà, ikú tó pẹlẹ́dìyẹ, òjò tọ́kó tún pelé wúrẹ́ bí. Só wá dáa kí wọ́n máa sọ fún wa wípé ká ní ẹ mọ̀ wọ́n ní ìgbà kan ni. Ẹ wo iye àwọn olórí pípé ọmọ tó ti fi orílẹ̀-èdè mi Nàìjà sílẹ̀ tí wọ́n fi ọpọlọ wọn tún ibòmíì ṣe. Àìmọye àwọn ọmọ wa tí wọ́n ní ọpọlọ tí wọ́n lè fi yọ orílẹ̀-èdè mi Nàìjà nínú ìyàtà wà yìí, ṣùgbọ́n kò wá ku ibi tí wọ́n máa gbàdé òkè. Igi tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ òṣèlú bàbá ìkẹ́nẹ́gbìn kágbó nígbà kan, wọ́n ti gé gbogbo ẹ̀ tán nínú igbó. Ohun tó ti wà náà la sì ń rí. Ẹni tó bá rí ohun tuntun kó sọ fún mi. Epo pupa tó sọ Malaysia di gbajúgbajà káàkiri àgbáyé, ṣebí Nàìjà ni wọ́n ti mú èso ẹ̀ lọ. Nàìjà Texas May tó ń bẹ ní Adó Èkìtì ṣé ẹ̀dẹ̀ rí wọn mọ́. Nàìjà Cocoa Board ṣé ẹ̀dẹ̀ gbọ́ nǹkan kan mọ́ nípa wọn. Ọlọ́run ògọ̀, ọjọ́ tí mo débi tí wọ́n ti ń ṣe ọkọ̀ pijó nílùú Kaduna, ìbànújẹ́ ńlá ni mo bá kúrò níbẹ̀. Alákìísà Nàìjà ń jó lóru, bójú bá mọ́ ó kubi tí ó dojúkọ. Àjà òkúta ṣubú kò rẹ́ni gbé òun dìde. Epo pẹtiró ni gbogbo wa ranjú mọ́ kankan. Àwọn orílẹ̀-èdè tó kù ń tàn wá, ẹ wá wò ó bí a ṣe ń tàbélà. Bí èèyàn bá fi Ṣáínà wé Nàìjíríà tá a wà yìí, ṣe ló dàbí ẹni fọjú orí ọmọ wé ti bàbá ẹ̀ ni. Kẹ̀kẹ́ márúwá tó lu orílẹ̀-èdè wa Nàìjíríà pa. Àìmọye àwọn ọlọ́pọlọ pípé tó lè ṣe èyí tó sàn jù yẹn lọ. Ó ṣe lára wa. Ìrònú funfun ló lè ṣe. Ó ti fi ọpọlọ ìran ènìyàn dúdú sínú ìgbèkùn. Mo dúró ní ìná, mo fẹ́ máa lọ síbi tí wọ́n ti bí mi lọ́mọ. Ọ̀rá ìgbómìnà sánilé bàbá mi, jàján ni mí, ọmọ aníwọ̀ máa lóògùn kà. Pensioners FM. This is Africa's model. Ẹ káàbọ̀ látòkè lọ́hùn-ún. Titilope lẹ́tọ̀. Ètò ní Titilope níkànnì Pensioners FM 106.7 tí a kalẹ̀ sí Àgbárígo nírèké ńlẹ̀ Ìbàdàn. Ohùn òmìnira. Titilope ti gbìnà ìyá nìyẹn. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé abala àkìrí náà la wà lórí ètò tí à ń pè ní abala Ṣómóore. Ẹ dẹ̀ láǹfààní láti máa wò wá ketekete lórí ayélujára ní Facebook ti Pensioners FM. Ẹkọ search fún Pensioners FM, kẹ́ẹ̀dẹ̀ like kẹ́ẹ̀dẹ̀ máa wò wá ketekete. Nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí rèé, kẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ẹ̀dẹ̀ ṣe kíni, kẹ́ẹ̀dẹ̀ kọ orin ọpẹ́ ẹyọ kan péré sí Ọlọ́run. 090 81 11 10 67 tàbí 080 80 10 67 kájọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run papọ̀. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé Sunday tó ń bọ̀ yìí ni Sunday tó gbẹ̀yìn oṣù. Lẹ́yìn Sunday yìí ó tún kù Sunday mẹ́rin àbí márùn sí ni. Ọdún ìmọ̀ ti kásẹ̀ lẹ́nu. Ó ti lọ́nu. Nígbà tá a bá tún rí irú Sunday báyìí lóṣù kọkànlá báyìí ní 2021 ni yóò jẹ́. Hello. Hello sir, ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Orúkọ mi ni Tóyè Olúṣẹ́gun láti Jẹ́ríkò GRA. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀. Ṣé ẹ mọ̀re? Ó mọ̀re o. Orúkọ lọ́wọ́ Ọlọ́run fún àánú, ààbò, ìpamọ́ àtòrí ọ̀fẹ́ rẹ̀ lórí mi àti ìdílé àtàwọn ẹgbẹ́ àtàwọn ará mi gbogbo. Kò jẹ́ kí a gbalẹ́tọ̀ ọ̀fọ̀, kò jẹ́ kí a fìfọ̀ ọ̀fọ̀ ránṣẹ́, kò jẹ́ kí ibi kankan kó jẹ́ ìpín wa, kò jẹ́ kí a di aládùúrà kan, gbogbo Ọlọ́run ga fún èyí. Gbogbo bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó wà pẹ̀lú ẹ̀yin tí ẹ jẹ́ atọ́kùn ètò yìí. Ọlọ́run sì ti ń di iléeṣẹ́ Pensioners FM mú. Kò jẹ́ kí ilé iṣẹ́ náà kò jẹ́ kó dàrú. Gbogbo Ọlọ́run ga.
Ọlọ́run Olódùmarè ọba àtẹ́rẹrẹ kárí ayé ọlọ́mọ nísàpàyà tí ọba olùdáǹdè ọba alágbára mo gbé ọ̀gá mo yìn ọ́ lógo fàánú rẹ lórí ayé wa fààbò rẹ lórí ayé wa òun pa wá mọ́ òun yọ wá nínú ewu gbogbo èyí tọ́pẹ́ àbí òtọ́pẹ́. Ìyìn ògo yẹ ọ́ Elédùmarè àfọpẹ́ fún ọ. Ìyìn ògo yẹ ọ́ Elédùmarè àfọpẹ́ fún ọ. Ìyìn ògo yẹ ọ́. Tó ẹ ṣe mo tún gbádùn ọwọ́ tẹ́ ẹ mú wá lówùúrọ̀ yìí. Adúpẹ́ pé òkun. Adúpẹ́ pé òkun adúpẹ́ pé òkun èèyàn tó bá gbé wá tó fẹ́ wí kí wá bí ìjálá adúpẹ́ pé òkun. Hello, orúkọ yìí àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà. Evangelist Orípẹ́láyé ni o. Ẹ káàárọ̀ sà. Láti Yemẹtu. Yes sà. Ṣé ẹ mọ̀ọ́rẹ́ sà? Ṣé wọ́n sì yẹ kó tún máa béèrè lọ́wọ́ èèyàn pé ṣé ó mọ̀ọ́re? Ó ṣe gbogbo wa náà ni a mọ bá ṣe ń dúpẹ́ oore. Ọ̀pọ̀ èèyàn múwá ni làkèrè tí wọn tó ń ké ní lódò tí wọn mọ gbà ní wípé Ọlọ́run gbà ẹbọ ọpẹ́ rẹ ní ká mọ yìn ọ́ ká mọ kì ọ́ ká sì mọ̀ sí pé kí ni ká tún mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀ torí ẹ̀ la ṣe sọ fún wọn wípé ṣé ẹ mọ̀ rí gbọ́dọ̀ ń ṣe jáde nù láti lè mú ọkọ̀ wa padà sí ipa ọgbọ́n. Hello. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, orúkọ yìí àti ibi tí ẹ ti ń pè wá. Omi tuntun láti Mùsùlùmí. Orin tuntun. Ẹ káàárọ̀ mà. Yes ma. Ṣé ẹ mọ̀ọ́rẹ́? Ẹni tí ò bá lè dúpẹ́ òkúgbélé ṣe ni. Ẹni tí ò dúpẹ́ òkúgbélé ṣe ni. Ògbólógbò ọdún lọ́dún tá a lò tán yìí. Ẹni tí ò bá lè dúpẹ́ fún Ọlọ́run abáramóore jẹ ni. Ọlọ́run dára sẹ́mi ní gbogbo ọ̀nà àti ìdílé mi. Ìtẹ́ tó gbé wá yìí ó lágbára pọ̀. Ẹni ògbólógbò ọdún tó. Bẹ́ẹ̀ni. Ọ̀yá. Ògbólógbò ọdún ni. Ẹja gbọ́. Ọdún tí gbogbo ìlú ò lè gbàgbé ni. Gbogbo Nàìjíríà ò lè gbàgbé all over the world. Ṣé pé wà ní àkọọ́lẹ̀? Bẹ́ẹ̀ni. Tó ẹja gbọ́n tó lọ́run ṣe kí ẹ lè kọrin ọpẹ́ sọ̀nà ẹ̀kọrin ọpẹ́. Ọlọ́run dára sí mi. Ó dára sí ìdílé mi. Yes. Kò jẹ́ kí n bá ọdún yìí lọ. Kábíyèsí. Kò jẹ́ kí n fi ọmọ sí. Kò jẹ́ kí n fọkọ fún ìrìnàjò ọdún yìí. Gbogbo àìsàn tí Sátánì já tó fún táyé kan fún lórúkọ tó wù wọ́n ó jẹ́ kí n fetí mi gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ nínú ayé mi pé búburú kan kì yóò ṣubú lù mí. Àrùn kárùn kan kì yóò wọ inú ilé mi. Oníkìkìdé tí mi lè ní ò máa fi gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo fi ń wo èrè iṣẹ́ àwọn ènìyàn búburú nínú ilé mi lórí ẹbí mi. Ìjẹ́ ọpẹ́ mi pọ̀. Nígbà jẹ́ ẹbọ ọpẹ́ ni màrí o bàbá. Gbàjẹ́ ìwọ ló ní. Ẹbọ ọpẹ́ ni màrí o bàbá. Tó ẹ máa dé tó bọ̀. ẹ ṣé gan àdúpẹ́. Gbogbo èèyàn tí máa ń pè wá àdúpẹ́ gan. Ẹni tó ṣẹlẹ̀ ni pé gbogbo ọ̀nà ẹja máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa wá mọ́ tó dá wa sí níbikíbi lọ́nà kọnà tá a bá wà. Ohunkóhun tí à ń bá ń ṣe ohun yẹ tó yẹ kó máa jẹ wá lógún jù òun náà ni ọpẹ́ sí Elédùmarè. Láǹfààní láti darapọ̀ mọ́ wa 090 090 81 11 10 67 tàbí 080 80 10 10 67. Tẹ̀sí láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára ní Facebook ẹ̀kọ́ tẹ Pensioners FM ẹ mọ̀ wò wá kétékété àti bí fìlà kéwì bó ṣe ta kété bí ṣọ́ọ̀ṣì oko ẹ rí bí fìlà òun bó ṣe. ṣé fìlà bí wàá ta kété báyìí. bó ṣe rí lórí rẹ̀ ẹ rí. fìlà mi ẹ̀mọ̀ ta kété ẹ mà ṣe godo mọ̀ ní. ẹ mọ̀ wò wá kétékété ní ilé agbára ń bì yí. Titilope lẹ́tọ̀ ètò ní Titilope.
Pensioners FM. This is Africa's model. Èmi ó yìn ọ́ nítorí tí ìwọ gbọ́ ohùn mi, ìwọ sì di ìgbàlà mi. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ yóò di pàtàkì igun ilé. Láti ọ̀dọ̀ Olúwa lè yí, ó sì ṣe ìyanu lójú wa. Kí ni màá sọ fún Olúwa? Ohun tí màá sọ ni pé ó ṣe. Kí ni màá sọ fún Olúwa o? Ohun tí màá sọ ni kó ṣe o. Thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Èmi yó, gbé Olúwa mi ga. Èmi yó, gbé Olúwa mi ga. Ìwọ̀n ìgbà tó bá ti mú mi wá láyé, èmi yóò yìn orúkọ rẹ̀ lógo. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi, Olúwa. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé mi, Olúwa. And that is why I cannot do without you. I cannot do without you. I cannot do without you, oh Lord. I cannot do without you. I cannot do without you. I cannot do without you, oh Lord. Mo ti gbẹ́kẹ̀lé o. Ó sì nílẹ̀. Orúkọ Jésù. Tó lágbára. Orúkọ tí kú kọ́. Tó sáwọ́ kọ́. Àrùn orúkọ Jésù. Mo fẹsẹ̀ fẹ́. Kò má sọ́nà mìíràn mọ́ rẹ̀. Dàbọ̀dàbọ̀ kò sí nílẹ̀. Ìyìn ògo ló yẹ ọ́. Ìyìn ògo ló yẹ ọ́. Ọba tó bá mi ṣe ọ́. Òun ló gbé mi ró. I'm gonna give you praise, Lord. Ìkì ọpẹ́ ló yẹ ọ́. Ògo ló yẹ ọ́. Now shout hallelujah. Lift him up. Shout hallelujah. Come on, lift him up. Ẹ̀yin Olúwa lógo Hallelujah. ẹ̀yin Olúwa lógo a mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń bá ojú òpó wa jà láti pè wá wọlé. Ẹ má bínú, ojú òpó òótọ́ ni. Ẹnjìníà wa Gbénga Ògúnsọ̀yà Jíbà òun náà ti ń bá wa wá nǹkan ṣe sí i. Ẹ jẹ́ ká bọ́ sí abala kejì. Abala kejì lórí ètò Titilope. Abala kejì lórí ètò yìí ó náà ni abala tí a máa fi ń béèrè wípé ṣé ọmọ ọ̀rọ̀ Ọlọ́run tó gbé kalẹ̀ pé ká máa tẹ̀lé. Abala wọn láti máa ń gbára wa níyànjú tàbí tí máa ń sọ̀rọ̀ nínú ìwé mímọ́. Ẹ̀yin olólùfẹ́ ètò Titilope, abala tá a mú wá lówùúrọ̀ yìí òun náà ni abala bí Ọlọ́run ṣe bá àwọn ọmọ ènìyàn dá májẹ̀mú kan. Ó fowó àtọmọdé ọlẹ́nu. Abala tá a fẹ́ wọ̀ yìí a fẹ́ jẹ́ kó yé àwọn èèyàn wípé àgàgà àwọn tó ń gbọ́ wa
fún àkọ́kọ́ lórí ètò wípé abala yìí a mọ̀ pé àwọn ìtàn tá a máa ń mú wá àwọn ìtàn tẹ́ ẹ mọ̀ dáadáa ni. Bẹ́ẹ̀ni. Kódà jíbàmù gan gbà mí ní ó sọ pé ká tan máìkì kóhun sọ. Bẹ́ẹ̀ òun mọ̀ kó wá sọ ibi tó wá wà wọn. Wọ́n kọ́ wọn nígbà tó wà ní nígbà tó wà ní kíláàsì ọmọ kéékèèké. Ìdí rèé ni wípé àwọn ìtàn tá à ń sọ lórí ètò yìí àwọn ìtàn tá a mọ̀ dáadáa ni. Ṣùgbọ́n kódà ó lè jẹ́ pé ọ̀sẹ̀ tó kọjá gan àtúgbọ́ tí pásítọ̀ wa sọnù nínú ìjọsìn bá a gbọ́. ṣé ọmọ tí mo ń pa mí lẹ́rìn àwọn ìtàn ẹlòmíì ó sì ronú bá ní mo rántí tẹ̀ á sì tún fi kọrin. Kó wá sọ wípé ibo gangan ló wà nínú bíbélì ni ó wà di kọ. Ìdí nù tá a fi ń ránra wa létí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ètò yìí wípé onígbàgbé lọ̀pọ̀ nù wa kódà mo lè sọ pé gbogbo èèyàn pátá ló nígbàgbé ṣùgbọ́n ká mọ fi ọkàn wa sípa ẹ mọ́ bínú akéwì nìkan olóhùn tó ń gbàgbé ṣùgbọ́n mi èso ń gbàgbé ọjọ́ Sunday ọmọ láǹfààní láti gbé bíbélì tèmi lọ́jọ́ Sunday wọ́n sì fi aṣọ wọ́n fi nù. Ẹ wá bá ń bí pé Sunday tó kọjá ọ̀sẹ̀ lọ́hùn kí ló ṣe ń lè jọsìn. ìta ṣe ń lè jọsìn lọ́sẹ̀ tó lọ ní pígbà tí mo dé inú ilé ìjọsìn bóbó rí ọ̀fẹ́. ẹ gbọ́ ó béèrè ọ̀fẹ́ torí àsìkò wa ìtàn tá a fẹ́ mú wá lè ní àwọn ìtàn tá a mọ̀ ni àwọn ìbéèrè kan sí kejì sí mẹ́ta lè jáde lórí ẹ̀ láti lè pe ọkàn wa padà sípa ọgbọ́n ni ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn ìbéèrè tá a mọ̀ ń béèrè a mọ̀ ń wò pé káfẹ́ kan lọ ka ẹsẹ̀ ń dáadáa torí pé tabakọ̀ sọ pé ẹni báyìí ló ṣe ọba báyìí là ń sọ̀rọ̀ nípa ẹ̀ wòlíì báyìí là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá mọ ìtàn dáadáa ẹ mọ̀ pé ní ó fẹ́ jẹ́ àkùdé fún wa torí la ṣe wọ́n ń sọ bí tá a ti lọ rí ìka gangan tá a lọ kà á mo dẹ̀ máa ń sọ fún wa wípé bíbélì ó ṣe nǹkan téèyàn máa ń fi ẹ̀mí ara kà kò lè yéèyàn ṣùgbọ́n ó gba ẹ̀mí mímọ́ láàyè láti túmọ̀ ọ̀rọ̀ rẹ̀ fún wa ó yá akéwì. Ibi tí à ń lọ náà rèé MC Prince ìtàn tá a fẹ́ sọ lónìí ìtàn nípa ẹnìkan ni nínú ìwé mímọ́ ẹni yìí Ọlọ́run bá a sọ̀rọ̀ pé kó ṣe gbá kó ṣàwo kó ṣe kòkò bàbá àsásùn bá ṣe máa ń sọ Ọlọ́run ránṣẹ́ ṣùgbọ́n Ọlọ́run ti wo ibi tá a ti fẹ́ mú ìtàn rẹ̀ o ìfẹ́ mú láti ìbẹ̀rẹ̀ bóyá ti bẹ̀rẹ̀ a lè mú lọ́sẹ̀ tí ń bọ̀ ká yẹ̀ ẹ́ síra wọn. Nígbà tí ọkọ rẹ̀ tó dé ibùdó tí Ọlọ́run gbé ọkọ rẹ̀ dé ọkọ̀ tó kàn fún Ọlọ́run ó kó àwọn ẹranko sínú ẹ̀ ó pe àwọn èèyàn láti wọnú ọkọ̀ náà ṣùgbọ́n àwọn fámìlì rẹ̀ nìkan lórí kó wọ̀ kí tó ṣe gbogbo fámìlì o ọ̀wọ́ fámìlì tọ́lọ́ ń yọ̀ǹda fóun nìkan lórí kó wọ̀ ó sì mú àwọn ẹran ó kó wọn bẹ̀ àwọn ẹran nígbà táwọn mú àwọn ẹran tí wọ́n ń wọnú ọkọ̀ àwọn ẹran tí ò lè dànù wọnú ọkọ̀ àwọn ẹyẹ ojú ọ̀run wọnú ọkọ̀ àwọn ọmọ èèyàn ṣènáwó amọtílà lọbẹ lọ́sẹ̀ ṣùgbọ́n ibi tá à ń lọ rèé nígbà tí wọ́n dé ibi tí ọkọ̀ wọn ti dúró ọ̀ràn ẹyẹ jáde lákọ̀ọ́kọ́ ẹyẹ padà wá sọ́dọ̀ rẹ̀ nínú ọkọ̀ ọ̀ràn ẹyẹ jáde lẹ́ẹ̀kejì ẹyẹ tó padà sínú ọkọ̀ rẹ̀ nígbà tó jẹ́ pẹ́ tó ṣe sáà ọ̀ràn ẹyẹ jáde nígbà kẹta ẹyẹ mà lọ ẹyẹ ọ̀bà wá mọ́ ìgbà náà lòun gangan tó jáde nínú ọkọ̀ ó wojú ilẹ̀ ó rí i pé yàyín iná ni ilẹ̀ ti tẹ́jú ọwọ́ gbójú ẹ̀ sókè ó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run wá fi òṣùmàrè hàn Ọlọ́run kí ni ìtumọ̀ yìí òṣùmàrè tó ń wò yìí ni pé gbogbo ògbàkúùgbà tí àràgbá yàmúyàmù omi bá fẹ́ bẹ́lẹ̀ sínú ayé tí àràgbá yàmúyàmù omi náà ò fi ní pààyè rẹ́ májẹ̀mú wo lọ́lọ́run ti bá ìran tiẹ̀ dá májẹ̀mú wo lọ́lọ́run ti bá ayé tiẹ̀ gangan dá
ǹjẹ́ ó ní àpẹẹrẹ àti àmì láti máa fi rán Ọlọ́run létí? Ǹjẹ́ ìwọ àtọlọ́run ní àgírímẹ̀ǹtì tẹ́lẹ̀ èbó ọ̀pọ̀lọpọ̀ eléèbó tí ẹ bá fẹ́ ṣe wọ́n ní pé memorandum of understanding wọ́n ní ẹ lọ mú wá, ìtumọ̀ sí pé àgírímẹ̀ǹtì láàrin ẹ̀yin àti wọn. Kí ni Ọlọ́run fi báwọ dá májẹ̀mú? Ǹjẹ́ ìwọ ti sin Ọlọ́run débi pé Ọlọ́run ó fẹ́ máa ṣe mí bíi kí n máa sọ ọ́, ṣùgbọ́n mo wò pé kẹ́yìn ará lékè ẹ máa rò ó lọ́kàn, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ọmọdé, ẹ̀yin ọ̀dọ́, kí ni májẹ̀mú tí Ọlọ́run bá ọ dá? Kí ni àgírímẹ̀ǹtì tó wà láàrin ìwọ àtọlọ́run? Ibo la ti lè rí gan? Ta ni ìtàn yìí? Kí ló kọ ẹni tí ìtàn yìí bá wí níbi tí wọ́n ti ń fi tí ọkọ̀ wọn ti ń kalẹ̀? Ẹ lè pọ̀ sórí nọ́mbà 09081111067. Hello. Ẹ káàárọ̀, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Orin tuntun ló ń sọ̀rọ̀ láti Muslim. Ẹ bá gbọ́n sókè mà. Orin tuntun láti Muslim. Yes ma. Bàbá Noah ni ẹni yẹn. Noah. Bẹ́ẹ̀ni. Ibo láti lè rí kà? Genesis láti lè rí. Genesis kí ni? Genesis orí 8. A lè ká lọ sí 9 níbi tó ti bá dá májẹ̀mú. Kí wá lẹ wá rí inú ìtàn yẹn? Ẹ̀kọ́ pọ̀ nínú ìtàn yẹn. Ẹ̀kọ́ mẹ́yọ̀ kan nínú ẹ̀. Nǹkan tẹ́mi kàn rí nínú nǹkan yẹn ni wípé kò sí májẹ̀mú tí Ọlọ́run bá yàn dá tí kò dẹ̀ fi ń mú ṣẹ. A dẹ̀ gbọ́dọ̀ ní ìgbọràn, bí ẹ̀mí ìgbọràn kó jọba nínú ayé wa, ká dẹ̀ gbẹ̀mí mímọ́ láyè. Màmá wa tí ò gba ìgbọràn láyè nígbà yẹn òun ni wọ́n bá wọnú mọ́tò. Màmá wa orin tuntun. Ṣé ẹ tún mọ nǹkan kan tí mo ti rí ń bẹ̀ tí mo dẹ̀ ń sọ fún, tí màá láǹfààní láti sọ fún gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa ní ìkànnì Pensioners FM 106.7 ni wípé àsìkò Ọlọ́run lójú o. Nǹkan tó fi lè mú Ọlọ́run tó dúró de ìgbín tó fi wọnú ọkọ̀ Noah, àbí kò sí gbìn bẹ́ẹ̀ ni? Ó wà bẹ́ẹ̀ o. Ẹ wá wo bí ìgbín ó jẹ́ kọ́kọ́ fà tí ó fi fà kó tó débẹ̀, kó tó wọnú ọkọ̀. Ọ̀nà yẹn jìn. Màámi ẹ máa rò. Tó gbogbo èèyàn tí ń gbọ́ wa, ẹ rí bó ṣe rí tó, ẹ rí bí Ọlọ́run ṣe ní sùúrù tó. Sùúrù Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tá a bá lẹ́nu wọn tó máa sọ wípé ń bọ̀wọ̀ Ọlọ́run ọ̀yá lógún ọdún. Àsáwọn nǹkan táwọn àgbàlagbà ti wònú ìtọ́nà ń bá ní mò ń bọ̀ wá. Ọlọ́run ń bọ̀ lóòótọ́, kìí ṣe pọ́lọ́run ò ní wá, ṣùgbọ́n àsìkò tí ìwọ fọkàn sí pé kí Ọlọ́run ó dé, Ọlọ́run á rò pé tí mo bá ní kí n dé nírú àsìkò tí máa ní kí mọ̀ sàmì iye ẹsẹ̀, àsìkò òun ò lè pín ọ. àwọn ẹ̀ta ní òdúró. Àsìkò òun èé sàsìkò rẹ̀, òun kálukú ló lásìkò, ìgbà àti àkókò. Gbogbo ẹ̀ tí ń gbọ́ wà nílé, ibo la ti lè rí ìtàn yìí dáadáa? Ọmọ omi tuntun ti sọ tiwọn, ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa lọ́nà jíjìn, ẹ bá wa dá sí i. Hello. Ẹ káàárọ̀. Yes, yes. Orúkọ mi ni Tóyè Olúṣẹ́gun lẹ́ẹ̀kan sí sà. Yes sir. A rí pé bàbá wa Noah náà ni Ọlọ́run bá dá májẹ̀mú. Tá a bá wo wà nígbà láti orí kẹjọ, abátáwá wọ orí kẹsàn-án ẹsẹ̀ 13 títí ó fi dé 17. Ọlọ́run ló ń bẹ̀rẹ̀ lóun tó bá dá májẹ̀mú òun pé pẹ̀lú Òṣùmàrè pé májẹ̀mú yẹn wà láàrin òun àti Noah. Ọlọ́run sì mú májẹ̀mú rẹ̀, ó sì mú ṣẹ. Títí dàsìkò yìí. Títí dàsìkò bẹ́ẹ̀ ni sà. Àwọn gẹ́gẹ́ bí ènìyàn náà tá a bá dá májẹ̀mú, ẹni ká bá tiraka láti mú májẹ̀mú wa ṣẹ, láti mú ẹ̀jẹ̀ wa ṣẹ. Ó ṣe pàtàkì púpọ̀
níwọ̀n ìgbà tí Ọlọ́run tí ó dá ayé àtọ̀run tó ti lè mú májẹ̀mú rẹ̀ sí bó ti tóbi tó ó sì mú májẹ̀mú rẹ̀ sí lórí wa kò yẹ kí mélòó ni àwọn ẹ̀yìn tá a jẹ́ lẹ́nu ara a nílò láti kọ́ ìṣàkóso èyí. Bákan náà bákan náà a nílò láti fi ara wa jìn fún Ọlọ́run tó bá ti pé Nóà kò fi ara rẹ̀ jìn fún Ọlọ́run kò ní lè rí orí ọ̀fẹ́ tí ó rí gbà yẹn gbà òun náà á sì gbé pẹ̀lú àwọn tí ó sì gbé lọ́rọ̀ á ràn wá lọ́wọ́. tó hello. Ẹ káàárọ̀ sà orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Evangelist Orífẹ́láyé náà ni. Yes sir. Ṣé mọ̀ wípé ọ̀rọ̀ Nóà tó sọ yìí tọ́lọ́run bá májẹ̀mú Nóà lọ́lọ́run bá dá májẹ̀mú tó ní kó kọ ọkọ̀. Nígbà tó sì kọ ọkọ̀ yẹn ó gbọ́ràn. Ẹ ti sọ nǹkan kan nífẹ̀ẹ́ ní kéèyàn ní sùúrù wípé ìgbé pé wọ́n wo àsìkò tí ìgbé ó ṣe èdè bẹ́ẹ̀. Ìgbélẹ̀ yìí sọ ìgbé kọ́ gangan ẹ wo ekòló. Bá mi ẹ wo ekòló. Ọkọ mi ò tiẹ̀ tún lọ síbi ekòló. Ṣé mọ̀ wípé ìgbé tẹ́ ẹ wí yẹn gan ìrìn ìgbé máa ń yá gan tẹ́ ẹ kàn rò wípé kò yá ni very fast. Ẹ wo ekòló. Kì í ṣe ekòló nìkan ẹ wo àwọn èèrà tí kìkì. Bó ṣe rìn. Gbogbo wọn sì wọlé. Kábíyèsí. Ọmọ ènìyàn ní etí rẹ̀ di. Kábíyèsí. So ìyẹn fi hàn wípé a gbọ́dọ̀ gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, a gbọ́dọ̀ tẹ̀lé ohun tí Ọlọ́run bá ní ká ṣe. Kábíyèsí. So ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni àwa márìndín sì ni ó sì mọ̀ bóun ṣe ń ṣètò ènìyàn. Gbogbo aládùúrà a ò ní kùnà ètò rẹ̀. Àmín lórúkọ Jésù Kristi. A ò ní kùnà ìlérí rẹ̀. Àmín lórúkọ Jésù Kristi. Tá a bá lè dúró dè é, tá a bá dúró dè é pẹ̀lú àsìkò tó sọ fún wa yóò wá sí ìmúṣẹ. Ẹ rí wípé gbogbo àwọn tó ṣe ìlérí fún nínú Bíbélì kò sí èyí tí ò múṣẹ nítorí pé àwọn wọ̀nyẹn fi sùúrù dúró de ìlérí yẹn. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni sà. Bàbá wa wọ́n tún gbé wa lọ bí. Ẹ gbọ́ gbogbo èèyàn tí ń gbọ́ wà nílé níbikíbi lọ́nà kan náà. Májẹ̀mú tí Ọlọ́run bá ẹ dá Ọlọ́run kò ní yẹ májẹ̀mú ẹ. Májẹ̀mú wo ni wọ́n bá ọmọ ènìyàn ẹgbẹ́ ẹ dá tó ti ń yẹ̀? Mi ò ní sọ àṣírí tó fi sí mi lọ́wọ́ ó gbé sórí social media. Ìní sọ àṣírí tó fi sí mi lọ́wọ́. MC Prince ẹ̀yin àní ní ṣe ni wọ́n pè mí lánàá. Wọ́n ní pé ẹ̀yin ọ̀rọ̀ yẹn pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tó sásọ ẹnìkẹ́kọ̀ọ́ gbọ́ lọ gbọ́ ṣùgbọ́n mo kàn fẹ́ kọ́ gbọ́ ni o kọ́mọ́dà bí bóyá mi ò sọ fún ọ o má jẹ́ tí kejì ọ gbọ́ o ọ̀rọ̀ náà yẹn sì kí ló dé ṣó o ti yẹ májẹ̀mú báwọn o sì sọ pé kó fọkàn balẹ̀ kó fọkàn tán ǹjẹ́ ìwọ tán lẹ́ni tẹ́lẹ̀ fọkàn tán bí ẹ pè wá sórí nọ́mbà yìí 090 81 11 10 67 tàbí 080 80 10 10 67 Titilope lètò ètò ní Titilope níkànnì Pensioners FM 106.7 tó kalẹ̀ sí Àgbárígo Onírèké ńlẹ̀ Ìbàdàn.
Olúwa rẹ̀ wọ́n lẹ́kún. Àwọn tó dàbí ìyáná rẹ̀ wọ́n lẹ́kún Olúwa. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá. Ọdún kò sàn wá sọ́wọ́, ọdún kò sàn wá sọ́mọ. Kárí bá ti ṣe, ọdún yàgò kárọ̀nà afẹ́fẹ́. Àní ká máa sọ̀rọ̀ jẹ, àní ká máa sọ̀rọ̀ mu. Ká má làkísà, kẹ́yìn aṣọ bàbá gbọ́ tiwa. Ká má ṣe rógun ẹjọ́, káwa ṣẹ́gun àìsàn. Ogun àṣedànù, ogun àkówá bá wa ṣe. Àbò rẹ̀ tó dájú làwa ń fẹ́ lọ́dún tó wọlé. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ààbò, ìwọ ni àwa gbé ọkàn wa lé. Ibi tí a ti lè rí ìtàn tí a sọ òun náà ni Genesis orí kẹjọ, ẹ máa ka Genesis 8 títí wọ 18:22. Jáàmù báyìí Genesis orí kẹjọ, ẹja ka orí kẹjọ yẹn ká wá kà wọ orí kẹsàn-án. A rí ìtàn Noah bí Ọlọ́run ṣe bá a sọ̀rọ̀, a rí ń bẹ̀. Jẹ́ ká wọnú abala ètò ìpele kẹta nínú ètò. Abala kẹta lórí ètò Titilope òun náà ni abala ṣé o rántí olóore. MC Prince, ǹjẹ́ ìwọ rántí èèyàn tó ṣe ọ́ lóore láìpẹ́ kò pẹ́ tó súnmọ́ tòsí? Èèyàn kan tó ṣe ọ́ lóore, bóyá ènìyàn kan wù ẹ́ sùnsùn, ó wò wípé MC Prince gba jáàkì, gba extra tire, máa tọ́jú ẹ̀ pẹ̀lú side mirror. Wọ́n sọ ti ẹnu àbí? Tí wọ́n náà ṣe oore náà ni àbí oore náà ni. Ọlọ́run sì wá ju ọ lójú. Àwọn èèyàn gbọ́ wa lé nìsín, ó wà rí pé kọ́dún yìí tó kanlẹ̀, mọ́tò gangan fúnra rẹ̀, ọ̀bọ̀kún ọlọ́yẹ́ yóò wọlé. Àmì o bíi bíjọ́ọ̀tì tàbí kó jẹ́ ọ̀bọ̀kún ọlọ́yẹ́ lèmi pé. Mo rò pé kó jẹ́ Jàpá ni. Mọ́tò yàtọ̀ sí káà. Ìjàpá. Mọ́tò ó yàtọ̀ sí káà. Ìjàpá second war lọ́mọ̀ ti ṣe. Ọ̀bọ̀kún ọlọ́yẹ́. Second world war. Èyí tó bá ti wọ̀ ni wọ́n sọ. Ìjàpá wọn ti tí wọ́n sọ. Lórí ọ̀dà. Èyí tó fẹ́ ni wọ́n sọ. Mo wọ́n pín pẹ̀tẹ́ kó ti gba táyà. Èròjọ́ èyí tí ìwọ fẹ́ ló sọ. Sáà tí ẹnìkan tó ṣe ọ́ lóore láìpẹ́. Gbogbo ìgbà tí má ti láǹfààní láti sùn láti jí lẹ́yìn Ọlọ́run olóore mi, àwọn òbí mi tó bí mi ni olóore mi. Bẹ́ẹ̀ náà ni ọ̀gá tó kọ́ mi lédè tí mo fi mọ̀ pé òun ló fún mi lóúnjẹ tí mò ń jẹ dìsìn yìí, tí mo sì nígbàgbọ́ wípé màá là máa lu lọ́nà rẹ̀. Papa Demi ní Adémọ́lá rẹ̀ mú tí gbogbo yẹn mọ̀ sí Papa Demi, olóore mi nù. Tó èmi fi àsìkò yìí àti wákàtí dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi. Ẹ̀mí tiẹ̀ ti mú wọn kúrò lára àwọn ọ̀gá mi, mo ti sọ wọ́n di bàbá nítorí pé kí ni tí wọ́n sọ wípé ẹlẹ́ja tútù Ismail Ọláníyàn, bàbá mi ẹlẹ́ja tútù. Bóyá tó bá ti ń gbọ́ wọn á ti mẹ́ni mò ń dákọ. Àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Ọlọ́run kò ní jẹ́ kó tán ń bẹ̀. Àwọn náà pè mí lọ́jọ́ sí 2004, wọ́n ní tó ń ṣe yéwì ní wàá máa sọ lórí rédíò, bóyá gbọ̀nà tẹlifíṣàn lọ máa sọ ń bẹ̀ ní 2004. Gbọ́n ní ẹ̀yin ọ̀gá tí wọ́n sì lè sọ ni ọ́ sọ bó ṣe sọ yìí náà ló sì sọ. Ayé ò sì gbọ́hùn ẹ̀, ó rìnrìn ọkàn kè látọ̀dọ̀ Adérẹ̀mí Àkànmú ìyẹn nílùú Ògbómọ̀ṣọ́ ńgbà náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pé òkun kò ní sùn bẹ́ẹ̀ ni ò ní rẹ̀ yín. Ipò àgbàlá bá gbà á máa bá yín níwájú ni. Gbogbo èèyàn tó ń gbọ́ wa lórí ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àwọn ohun tí mo ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ máa ń pè wá lẹ́yìn ètò pé òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Òjíṣẹ́ Ọlọ́run náà ń gbogbo wa, ṣùgbọ́n àìṣe prófẹ́ẹ̀tì bẹ́ẹ̀ láìṣe pásítọ̀. MC Prince lórúkọ tiẹ̀ ń jẹ́. PTA Akéwì làwọn èèyàn mèmí sí. Àjọ ń sọ àjọ ṣiṣẹ́ Elédùmarè ọba ni. Gbogbo èèyàn tó bá ń bẹ láyé pátá ìlú ní àǹfààní àtòrí ọ̀fẹ́ láti ṣiṣẹ́ tí Èdùmàrè gbélé lọ láti ṣe nílé ayé. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ tí Ọlọ́run gbé fún wa, ẹ jẹ́ ká jọ máa ṣe torí tí a bá jọ ń ṣe inú Ọlọ́run á fi máa dùn.
bẹ́ẹ̀ náà ni ìpìlẹ̀ ìgbàgbọ́ á lè máa múlẹ̀ sí. Abala tá a wà ó náà ni abala. Dáàmú fi ṣe lọ nítorí pé àsìkò ń pè wá níjà. Abala tá a wà náà ni abala tá a máa fi ṣe lọ. Abala ìṣèlọ nítorí ojú òpó yìí ẹ ní bínú ni. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Ẹ̀yin wọn bá tá àti ẹ̀rí gbé nǹkan tí ò bá ṣe ẹnjìníà wa náà tó ṣàwá kan. Ó ní ká má ṣe yọnu pé bó ṣe lọ. Wọ́n sì ń ṣiṣẹ́ lọ́wọ́ lé lórí. Ibi láti mọ̀ ṣe lọ lórí ètò Títílọpẹ́ lọ́sẹ̀ yìí bókò tí ń jẹ́ ti Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ á tún jọ gbádùn ara wa dáadáa. Ẹ jẹ́ ká máa ka Bíbélì wa o nítorí pé òun yóò mọ̀ fi ọkàn wa sípa ọgbọ́n. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣe tó fi jálágbára ògodo ṣẹnu rẹ ròdòròdò lórúkọ gbogbo àwọn tí Ọlọ́run mí sí àwọn ikọ̀ Títílọpẹ́ látòrí Fẹ́mi Ṣítù, Bíọ́lá Idris, Blackman presenter, Anu Fáṣanyí, Michael Etí Mélòó Adéyẹmọ́nu, gbogbo alájọ wà ní Kùlùmbì yìí ọlọ́wọ́ bọ́tìnì wa àti àmójú ẹ̀rọ wa fún sáà tá a wà yìí Gbénga ọmọ Ògúnsànyà Jibam, àwọn bàbá wa náà lẹ́nu lóró adúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn tó wà mọ́tò pensioners àdúpẹ́ lọ́wọ́ yín lórúkọ olóòtú ètò yìí Lérè Ṣítù Mídò ọmọ Àjànà Òrò Àjànà Pòkílé. Bí a bá sọ tẹ́wọ̀n á ṣe tún máa ń rẹ́rìn torí pé ó kọ ọ̀tùnú ni. Bẹ́ẹ̀ni. Lẹ́mi Olúwaseun ọmọ Awoyemi ń dágbére fún yín pé ká ríra láyọ̀ ká pàdé rere o. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí rè lẹ́yìn ètò 081 44 96 1125 081 44 96 1125. Mo lérò wípé ẹ ti ń gbáradì fún Christmas karo bàbá kérésì pensioners mo lérò wípé ẹ ti ń gbáradì. Mo mọ̀ pé tí ó bá fi di ọ̀sẹ̀ tí ń bọ̀ bàbá kérésì yóò ti máa múra díẹ̀ torí pé bóyá mọ́tò rẹ̀ ó ti máa sọ̀kalẹ̀ sí àyín ni àbí jẹ́ẹ̀tì rẹ̀ ó máa sọ̀kalẹ̀ bí ó ṣe jẹ́nu ẹ máa múra lẹ̀ o torí bàbá kérésì wa ó ti dé sẹ́ẹ̀kùlé yín. Orúkọ tèmi ò yí padà Adeolu Tunwagun Adeolu ọmọ Tunwagun yín náà rèé PTA akéwì àtùpà ọ̀rọ̀ ẹ lè pè mí sórí nọ́mbà yìí 090 65 45 92 68. Ìdí tẹ́ fi lè pè mí ní bóyá ìpolówó tàbí ẹ fẹ́ kí n wá sílé ìjọsìn 090 65 45 92 68. Gbogbo onínáwó aláyẹyẹ akíyín ọlọ́jọ́ bí òní akíyín títí ọjọ́ mẹ́jọ tá a máa pàdé lórí ètò Títílọpẹ́ ó dàbọ̀. Ìgbàlà mo ṣàdíyàn Ọlọ́run ìwòsàn. Pensioners FM, this is Africa's model. Agbára Sátánì àtọmọ́gùn rẹ̀ máa ní kọ́ńdà sàn. Sátánì wí láyé mi, Èdùmàrè mo bẹ̀ ọ́ yé. Má ṣe jẹ́ kí Sátánì ráyè wọnú ọkàn mi. Mo kẹjọ́ mi tọ̀ ọ́ wá, Jésù ṣàánú fún mi. Mo kẹjọ́ mi tọ̀ ọ́ wá, Jésù gbọ́rọ̀ mi rò. Ẹ̀mí òkùnkùn bá parapọ̀, wọ́n bá wá fẹjọ́ mi sùn ọ́. Jẹ̀jẹ̀rẹ̀ ní kòrò bàbá, ó fi dá mi láre torí náà. Ọlọ́run ìgbàlà ló ṣàdíyàn Ọlọ́run ìwòsàn. Mo kẹ́pẹ́ àbàbà ìlànà mi òkùnkùn. Ọjà kan lè borí ọkàn mi o. Agbára Sátánì àtọmọ́gùn rẹ̀ máa ní kọ́ńdà sàn.
ń bẹ láyé tó bá yà ń bẹ ìrànjú dásí kò tán láyé níṣẹ́ ló yẹ ká fura sábà láti ń bẹ láyé tó bá yà ń bẹ ìrànjú dásí kò tán láyé níṣẹ́ ló yẹ ká fura. From the rising to the setting of the sun, here is the first global radio in Africa. Pensioners 106.7 FM Agbarigo Ibadan, a station for the elderly, the youths, the teenagers, and in fact, our children. It is a station for all. So come patronize us on Pensioners 106.7 FM Ibadan. All corporate organizations, ministries, departments, and agencies of government, government parastatals and commissions, artisans, private companies, market men and women, professional civil servants, and other categories of workers. This is your station. Just visit the marketing department of Pensioners 106.7 FM Agbarigo Nireke Ibadan, and you will be glad you did. Pensioners FM, the voice of liberation. The voice of liberation. Pensioners FM, this is Africa's model. Yes, Contra people, good morning. How you they do this morning? I believe say they do well because today na Sunday and I believe say don't wake up already. So they do one or two things. If na church you want go, don't forget say time they go, they wait for anybody. Today na Sunday, day number 22 for inside the month of November, the year 2020. We give glory to God. Say our life is still day for today. At least we go to bed last night, we wake up again this morning, and that oneself, he reached to the praise God Almighty every other day. My name na Idris Abiola. And I welcome on board to another fantastic edition of Yanmi Tori for here for pensioners 106.7 FM. Okay. Many Tori na on day we ended this morning, and just like we always do, we get national dailies for hand. We still get some other Tori with them. We say we generate it for pensioners FM for you. But very quickly, make I sharply bring my other person on top microphone this morning. Femi, good morning to you. Good morning, Idris. How your body this morning? Yeah, my body this sharp. I stand up giddy, but I feel grand. No shaking myself. I don't say I'm saying you stand up giddy, but okay, country people. Good morning. I make myself the welcome you on top another brand edition of the program Yanmi Tori right here on top pensioners 106.7 FM. We stand up put for Agbarigo Nireke Ibadan. You already sabi say Yanmi Tori. Now be the news elements. We say they bust out as regards the update you on everything. We say they happen for inside the country dailies and for inside the way country Nigeria. My own name now Oluwaseun. We don't get many better stories for today. And sharply, make we no waste the time. Waiting them my hand this morning na Sunday Punchy. And of course, we go see the update you on one or two websites. We still gather right here for pensioners. Okay, Papa na Sunday Tribune I carry con road for una this morning. And of course, for there, many tourist elements now they don't write put. We say we don't dey ready to they give them out to this morning. But Papa, before we do that one, no forget no go sleep on top and say safe. We get we analyst for inside the building this morning in person of Prince Adeolu Adeyefa. Baba Seven stand up put for inside the studio this morning. No be lie at all. Okay, Idris, make I just say for the first headline when I go to come out for inside the Sunday Punch. This one and now they talk say Nigeria don't suffer the worst recession for inside 36 years. Hey, now one report they bring that one, but now World Bank now they reveal them. As I can say NBS called report will say the economy now been shrink by 3.6% Q3. Experts now don't talk, they don't put the blame on COVID-19 and the hashtag EndSARS violence as a reason for crisis. So, but part of the story now consider say Nigeria economy now don't go back into a recession for inside the 5 years. Everything done by together. Now you go the browse the update of
of the story as the right and put when time reach. Okay, make I sharply follow that story for back for the one way then right put for inside the page 4 for Sunday Tribune for here where the airline talks a reaction. Many people they talk this morning as if they say Nigeria economy don't enter another recession. NBSF confirm and say Nigeria day for second economy wahala within 3 years. Well, one financial professor don't talk say the recession say it no go take. Agbakoba Yusuf orders them. They talk say they don't give a solution how we for take a commodity for inside this recession. So, but all of them then they for inside the page 4 for Sunday Tribune. Okay, I don't carry body go land for inside page 3 for Sunday Punch this morning. Another story when I the touchlight for inside that level, I they talk say CCB don't ready charge Mago unto say in refuse to declare in account. So, but one time reach it, I go give you waiting that two story they talk this morning as the right and put. Asan Sumono don't want this morning. Waiting he talk say Nigeria go soon pafuka. Nigeria go soon pafuka na Asan Sumono. And I need one we country like that. Okay, the next one when I go the Yanyo now they talk say as ASU no follow for inside the IPPIS matter no leleo na just temporary something na Chris Ngige now the yan this one for inside page 5 for Sunday Punch this morning. Make I follow that ASU story for back for inside page 2 for Sunday Tribune. The talk say why we no fit end strike now? Why we no fit end strike now? Now ASU talk that one. As if you say state chapters they are waiting for update directive from national leadership. Ngige can't talk. Waiting he talk. Ngige talk say we go still use IPPIS for ASU. We go still use IPPIS for ASU. Now Ngige talk that one. Okay, one person the yarn this morning, Idris, you the one that said what the person yarn. Make a yarn. In talk say you see the issues where I get with the Makinde and no be personal matter. Now file your share now you they talk like this. I think still the urge Ondo deputy governor say make a return back to PDP. All that already you go find them for inside page 5 for Sunday Punch this morning. For the file share matter where you talk, so make I sharply follow them up with this one with the commodity for inside page 2 for Sunday Tribune. We talk and say I no go join others them to destroy Tinubu politically. I no go join others them to destroy Tinubu politically. Now fire share and I talk like that. Okay, another matter we see the boss out for inside the Oyo. This one, now they talk say for inside Oyo, Governor Seyi Makinde don't talk. In talk say Lautech no go ever suffer financial crisis under Oyo. It no fit happen. Now so in the talk for inside the page 6 for Sunday Punch this morning. Yes, and I saw Governor Seyi Makinde for your state. And I saw you don't talk for inside page 6 for Sunday Tribune. When he talk say Oyo don't stand gidigba to run Lautech fully. Oyo don't stand gidigba to run Lautech fully. Oyetola self don't assure people say they work for Lautech, say it is secure, it is strong, nothing go shake them for that levy. Oyo don't do well. Oyo don't do well. Now Akitola Akonde and then talk that one. All the to read and standard gidigba put for inside page 6 for inside Sunday Tribune. Okay, make I tell you say I still there for inside Oyo as the reporter mo say one army officer now he don't pay me and security agents them plus a smugglers and now they clash for that side. That's already you go find them for inside page 7 for Sunday Punch this morning. Oh yeah, Papa, make I sharply bring on to one story where they for inside page 30 for Sunday Tribune where they talk about fuel increase. Yes, federal government sit down summon labor to emergency meeting today. Federal government don't summon labor to emergency meeting today. Okay, this one now they talk say Gbajabia Miller security head now he shoot the newspaper vendor 3 times. Now the family now they review this one for inside page 4 for Sunday Punch this morning. Okay, 2023, why presidency supposed to remain for North? Now Kwande talk that one. Okay, this one and I they talk say gunmen and I they talk say they don't kill 2 person kidnap scores for inside the Kaduna community. That already say is you don't put for inside page 41 for Sunday Punch this morning. Hey, more now they listen to this one. Now this one we they take a begging God to say make it prevent us from damage, particularly that one where they always say shele. Because of a fire. Fire now they don't report and say it destroyed 1 multi-million naira media studio, including plus a church for inside the Ibadan. Fire. It don't destroy 1 multi-million naira media studio, including plus church
for inside the Ibadan. Okay, the last story when I go fit touchlight, but this one no be for inside the Sunday Punch, as I'm saying, a part of the story. What we gather right here for pensioners. This one now on top statement when they come out onto waiting about the Varsity Christian Union been talking. But when time reach, I go give you the full update of waiting that one they tell us this morning. The last one wait day for my hand, and I they talk say PDP reps caucus don't celebrate Jonathan at 63. PDP reps caucus don't celebrate Jonathan at 63. Okay, now you say we don't roll out the headlines what we get for on this morning. What remain now? So they give you the full update of all the headlines we say we don't already roll out. But sharply, we got to reach up first, and when we come back, we begin the Torre Fu Popra. We dey come back. Yes, sir. Welcome back, country people. The program now still Yame Tori right here on Top Pensioners 106.7 FM. We sit down bracket for Barigo Onereke Ibadan. Yes, sir. The story we say we don't already roll out the headline said and the story now we gas to give you right about now. And the first one when I go fit start for inside the Sunday Punch where I get for and this morning now they talk say Nigeria don't suffer the worst recession for inside 36 years. And now World Bank, now they review that one as MBS currently still report, I must say, the economy being shrinking by 3.6% quarter 3. Experts now they constantly talk will say they put the blame on top of COVID-19. Hashtag NSAS violence as a reason for crisis. Make I just sharply browse the update of waiting that one they talk this morning. For inside the full matter, they talk say amid the rising debt profile, inflation plus unemployment, which don't put for inside Nigeria, they say Africa's biggest economy. Now it be don't enter in second recession for inside 5 years. So as we say, official figures when they publish for Saturday, now it be they show this one they say the economy now be shrink again for inside the third quarter of this year 2020 where we sit down put to. They say this year recession now be the worst one for inside 36 years as they don't obtain them from inside the World Bank where they show them say the country's GDP now be drop by 10.92% for inside 1983 and plus 1.2% for inside 1984. They say the World Bank in say for inside June, say this collapse for inside crude oil price now being decoupled with the COVID-19 pandemic with surface when they expect to plunge the Nigeria economy into severe recession. We say this one now go make the worst since the 1980s. Hey, matter if full but make I still continue for inside that level. He talk say the MBS for inside in gross domestic product report for quarter 3. Now be say the GDP when be the broadcast measure of economic prosperity. Now be followed by 3.62% for inside 3 months up till September. Okay, make I just update you on top of this one. They talk say this one at the second recession. We say Nigeria don't suffer for inside this level. So they say Nigeria economy now be don't sleep for inside in second recession. For inside 5 years, as they continue for inside that matter, part of the news what we gather right here, they say oil production now be fall enter 1.67 million barrels a day from 1.81 million barrels for inside the previous quarter. According to the Bloomberg figures, they say the lowest since the third quarter for inside 2016, when we say the economy now last experienced anything where resemble recession at all. They say the World Bank can forecast them say the Nigeria economy now go fit contract by 3.2% for inside 2020. They say this latest development now they likely to trigger further cut of the policy rate when be the monetary policy committee will say they set the rate. Now it go begin in 2-day meeting tomorrow. Okay, now the story will say they give us for inside the Sunday Punch and the one website we gather right here. Now I don't update you. Make I give my guy. Me continue for there. Okay, make I sharply follow that. Make I sharply follow that Tori for back here. As we say, we still they talk. Nigeria, we don't enter recession for the
second time for inside 3 years now. CBC, everybody don't expect them for people wey sabi economy. National Bureau of Statistics (NBS) for Saturday night confirm say Nigeria don't enter recession for inside the third quarter of the year 2020 after 2 consecutive quarters of negative growth where we be don't enter. So, but reaction don't follow that one for back. Make I sharply bring this one on board. That was one professor of finance, Uche Uwaleke. Now he don't give assurance say the current economic recession say he no go take. For inside in reaction to the third quarter GDP report when NBS, that is National Bureau of Statistics, when they released it for Saturday, Uwaleke of the Nasarawa State University, Kefi, now he talk say yes, the economy now don't officially enter recession, but he see one quick V-shaped recovery. Say he go papa recover. As if he say the effect of COVID-19, they go small, and the impact of the intervention where we say the government and CBN don't begin to put into work. You don't they open, you don't declare, you don't they manifest. That one will include the implementation of the economic sustainability plan. According to that, talk say MBS quarter 3 real GDP number. Say that one a confirmation of the fact say in terms of economic contraction where COVID-19 bring on board. It also quarter 2 2020 now it represents the worst experience for Nigeria. He can also call for early passage. As if we say they try to give us how to improve on our economy. Into say made them pass the 2021 appropriation bill on time. That one where Intok say it go a long way to support our economic recovery. Also, that's also one senior advocate of Nigeria, SAN, Dr. Olisa Agbakoba. Now, he say, they surprised at all. Say the GDP figure, say he did that way because he done recently talking for different platform. Say Nigeria, say he don't enter another recession and he no even fee grew up to 3% next year. According to that, he talk say everything as it be so well. But we just they pray say everything government will soon come out for inside the hand of private sector because government no suppose they hold everything. So now so that one be. But Director General Lagos Chamber of Commerce and Industry (LCC) Dr. Muda Yusuf for inside the own response, he explained say the recent wahala with the NSAS crisis of course and I don't make recession today to persist and of course in talk say it go even go for that, but to facilitate quick recovery, the SCCIDG, and I talk say make our country, may we return normalcy so that we go give a foreign exchange market that scope we go wide the way so that the money where we take they produce something, you know go pass the cost of the thing. Go. Now so the thing be. Okay, Shapalibeka, just carry him for what you've been taking stop. The next story when I go to roll out this morning for inside the country with my hand, and they talk say CCB don't ready charge Mago onto say in refuse to declare in accounts. So that's what you go find them for inside page 3 for Sunday Punch this morning. But Shapali, the full matter, now they talk say the code of conduct now don't they set to charge the suspended acting chairman of the Economic and Financial Crimes Commission onto say in failed to declare some accounts on top in asset declaration form. As so Sunday Punch been gathered round one. They say the CCB now be already invite Mago via one letter. Website they give with a reference number CCB/HQ /Roman number 2 and M/007/2093. Website it dates back to November 2, 2020. When they ask him, say make it appear before the Anti-Corruption Agency for inside November 17, 2020. They said they suspended the FCC, but what they talk about, and they don't already say make it come along with an acknowledgement copies of all in asset declaration form since when he joined the public service as well as in pay slips plus land documents them. They can say, however, the learner Mosema will be failed to honor this request. Say the CCB, now you can write Leicester instead when they explain them, say if you know if you do that one, say in go face the consequence. So they say for inside the letter, they suspended the FCC boss. Now you can say all the necessary documents. Now you been there in your office. So for inside the EFCC headquarters, plus say they don't deny him access to the office due to in suspension. We be say he currently gets it. They say subsequently they can say inform the CCB say he no go fee honor the invitation. Maguna write one letter to the chairman of the defunct presidential panel, Justice Ayo Salami. When the investigator will say in the inform him of his CCB probe plus an inability
to take access the document when they want to. So they say one top source. However, and I got the yarn, this newspaper said the CCBB expects Magu to have at least the one on say in gas honor the invitation first before he go explain in challenge where we say in get in person. That's all the matter take be. Make I just put full stop for there. If we touchlight enter all that already. But you can say you still want jam that already for front. No shaking. Carry body go land there for inside page 3. You go see everything as the right and put. Okay, make a sharply boss enter within the shuttle between ASU and federal government. CBC ASU they talk this morning. They talk say why we not fee end strike now. Now ASU talk that one. They talk say state chapters they are waiting for updates directives from national leadership. We go still use IPPIS for ASU. Now in Gigi talk that one. They talk say it's still never clear whether the strike was still on by the academic staff union of University ASU. It go end soon. As he be say, then President Professor Adeolu Ogunyemi, I don't talk say he gets some many steps we be say then go take before then go reach a final decision on top the matter. Professor Ogunyemi, I tell Sunday Tribune for inside one exclusive interview when they do give him for Saturday. They say even though government don't agree, say then go drop the controversial integrated payroll and personnel information system IPPIS to pay the lecturers salary with them owe them back. But then go continue with the test on the alternative UTPA we then give them that is a UTAS. ASU leadership nine talk say they go still continue to the table the offer before the Congress for review and then before they go take a position if then they satisfied or not. In still talk and say now the Congress and not the leadership of ASU. Now he make that decision on behalf of the union, especially that one where they give regard to the nature of the issue. Wait there for them. And when they come ask and say when it go be, how soon, shey it go take or shey it no go take. He talk say then go meet government again for next Friday. That one when me say before they go meet government for Friday, they guys meet themselves internally on their own. And after which they go present their case, their position on top of the matter, give it government before they go take final decision as regards the ongoing strike. In however, talk say no go talk anything. We say they never talk for inside their meeting. Labour minister don't talk say federal government no go exempt ASU from IPPIS. The federal government now don't talk say they no go exempt academic staff union of university ASU from the integrated payroll and personnel information system IPPIS. That platform after we say they don't agree. After a platform where we say they adopt to pay their workforce as widely reported, as if we say they report them for inside some of the national dailies for Saturday, but Sunday Tribune now authoritatively talk say that one then no they part of people will be say they report them. And I talk say as if we say they report them by some national dailies where we say Sunday Tribune no they part of them for Saturday. The federal government now don't talk say they don't bow to pressure from ASU and exempt members of the union from IPPIS after a marathon meeting where we say they owe between the government and ASU leadership for Friday. Rather, what did they agree on at the end of the meeting? I say the money where we say ASU members, the federal government owe them between February and June, where they can refer to as a transition period. Now they go pay under the platform that was earlier used to pay the president's compassionate COVID-19 payment within that period. That is to say, the money where they owe ASU before now then go pay. Where we say they no go use IPPIS for them. Okay, as we say, you don't touch light inside ASU matter plus IPPIS matter. So make I just leave that story, make a boss enter the next story where we say I still get it for under this morning. And the person when they yarn something for inside the country daily this morning, he talks say you see the issues where I get with the Makinde, and no be personal matter, at all. And after you now they talk like this, I say cause still the urge own the deputy governor say make a return back to PDP. That's already there for inside page 5 this morning. But sharply make I just browse waiting down when they talk give us this morning. It talks a former governor of Ekiti State when you name be Mr. Yodele Fayoshe for Saturday. Now be Yano say he no get any personal issue with Governor Seyi Makinde when be your state governor onto the running of the People's Democratic Party for inside the Southwest. You can see urge the Ondo State Deputy Governor when name be Agbola Ajayi say make a return to PDP. They say the former governor na constant notam will say he no go join the political enemies of former Lagos State governor plus the All Progressive Congress national leader when name be Asiwaju Bola Tinubu to take shoot him down
politically. They say Fayoshe Naikon, they yarn this one for inside his Ekiti residence, where we say he do this one onto the activities for his 60th birthday anniversary. In the Yano, say nothing to worry about at all. If Governor Shey Makinde plus myself we been get issue, make Nigerians say no worry themselves about that. Say that one a smart thing. Say this one no be personal matter at all. This one no be regional government. Every power now in the life for inside the state. They say structures for inside Ekiti. It did different from structures we say it did for inside Oyo, and structure for inside Oyo it did different from the structures we still don't put for inside Lagos. Now maybe the one we say a flag of a Governor Makinde's campaign for inside Ogbomoso. So if you reason away, I don't feel they work for in failure. Whether be say in the back of Senator Biodun Olujimi or not, the fact remains say the struggle for the control of party structure for inside Ekiti now it be don't come and it don't go. Okay. Now the statement when they bust out from inside the former governor of Ekiti when it be Mr. Yodele Fayoshe this morning. Okay, make I sharply enter page 30 for inside the Sunday Tribune this morning. Now for there I see this story where they talk about fuel price increase where federal government don't summon labor to emergency meeting today. They talk say, as if you say, the current increase where they shell on top price of fuel and it as if you say Nigeria people don't reject them, and particularly the Nigerian Labour Congress and the Trade Union Congress. The federal government tonight don't summon labor leaders to one emergency meeting for today, will be Sunday. That meeting that also say it will begin for 7 p.m. This night. When we say then go do for inside banquet hall, Presidential Villa Abuja. The labor leaders them. Now that also say they don't inform them duly for the emergency meeting. According to the Deputy Director and Head of Press and Public Relations of Federal Ministry of Labour and Employment, Charles Akpan, one meeting between the federal government and Labour ain't supposed don't happen before for Monday 28th of September 2020. After we say the agreement will between the two of them and signed, particularly on top of the issue of the fuel price increase and electricity tariff increase, say it's supposed to, but the meeting it no fee owed. In talk say one meeting now they don't schedule for Sunday 22nd of November 2020 for inside the banquet hall of the Presidential Villa Abuja. So on top fuel price increase, federal government don't summon labor to one emergency meeting today. Okay, before we go bring we analyst come the microphone, make I just add this story, make it for gather react to everything we say we don't roll out this morning. And this story now for inside or your right here, they say Governor Shey Makinde in Don Yano. And what's in the yarn in talk say Lautech no go ever suffer financial crisis under Oyo. It no fit happen. And so the governor they talk about, but make I just give you the full update of that one. That's say the Oyo State Governor, where name be Mr. Shey Makinde. Now in Yano say the Ladoke Akintola University of Technology, we say don't put for Ogbomoso. Now no go experience any financial crisis again. No, now we say in go they finance solely by the state. Adam said the university now they don't provide for inside the 2021 appropriation bill for we say in the promise saying go present to the State House of Assembly sharply very soon. They say the governor now they all this one when they speak for inside one program on top one station for inside the Ibadan for Saturday when the Adam will say the administration now he don't fund the university since in come to power. He assured them say workers of the university will be indigent of Osun State. Now he say they no go feel they discriminated against so because they get a new ownership. Say this one it no go happen at all. You can't throw away salute to give your Osun State governor where name be Mr. Boyega Oyetola on top say in the reason with amicable resolution onto the crisis we say he rose for that side. So okay, many elements, but I guess just to put full stuff for there as we say time you know they wait us at all. Sharply make I just bring we analyst we stand back for inside the studio with on full ground Prince Adeolu Adeyefa. Good morning to you, sir. Yes, Femi. How was your night? I did very fine. How your body? I can see the radiance on the face of Biola Idris too. No be lie. Expectedly and by the grace of God, we are the one going to see the end of this year. The year will not see our end by the grace of God. Okay, Prince Adeolu Adeyefa. You get many stories we say we don't roll out this morning. And waiting, I go first. I like make you start with I don't know this one now for waiting the shell for inside Nigeria. We say the trend right about now, and as we say, Nigeria don't suffer the worst recession
for inside 36 years. You go talk, say this one, now something we say we got to talk about. They say Nigeria economy now don't run back to a recession for inside 5 years. What will be your take on top of this one? Yes, Femi too. Expectedly, you would expect Nigeria to come back to recession at the second time, particularly with the alibi of the COVID-19 thing. You see, when things happen all over the world, Nigeria is a peculiar country whereby we attribute unnecessary influence and undue influence into whatever. Now that this one is even pandemic, expectedly, whatever happens up there, you will always see that the end product is not always favorable in Nigeria. So I have been expecting that. But when we still go down the memory lane, look at the projection. You don't need to be told whether you are not a statistician or you are not a mathematical Femi to know that you will hear that Nigeria will end up in an unnecessary recession again. But all we can do is to call the experts. Let us know the indices that are to be used to project the economy the more. Then let us block our loopholes here and there. People being offered all well to any magnanimity is very wrong when you put the economy of a country as big as this on a few novice hands. Okay, but Prince Adeolu Adeyefa, some persons they talk this morning, say, okay, the experts now they call them, they say that they blame COVID-19 and hashtag against us violence. We say it been shell before for the reason for this crisis. We say we get, and one thing we say I would like to talk about say before the pandemic being surfaced for inside the country and even the whole wide world, they say for inside the Nigeria economy, they have been expect Nigeria economy to grow by 2.1% in 2020. But if you go and reason them, yourself go align with this school of thought to say na COVID-19 plus SARS violence, which now because this casala. I will tell you that ordinarily, that's why I use the word alibi. You see, if COVID-19 had not come, what has been the success story that we have been talking before? But now that the COVID-19 thing is pandemic, so it is easy for Nigerian government and their allies to come up to say that Nigeria, what I'm saying is that go back to the memory lane. What has been our problem? Our problem has been mismanagement, financial mismanagement here and there. And I now suggest that we could still come back to the round table and block loopholes. All this unnecessary, you see, go and see the presidency or the president will have about 52 aides, special this, special that, a special assistant. Why? A governor will be going about with fleet of cars and look at the petroleum that are, used to this fleet of cars. All those things are what we need to do. It's not about giving the masses who are already depressed another headache. But the leaders should come up, particularly we are talking about slashing salaries of political class. What have we gotten from that? Prince Adeolu Adeyefa, some people have already said that maybe we should reduce the cost of production so that investors too could see something reason why they're supposed to invest for inside Nigeria. Maybe that one it will solve our problem economically. You see, before even going there are quite a lot of things that we have to do from our own end too.
look at the senators, look at those people. Then when you are talking, don't forget that we are in a very closely knit society worldwide now. So you cannot tell lies about the security of your land, about what can enable investors to come down. It is very natural. They will see infrastructure. They will see. So when we are pretending, the whole world is watching. The only thing is make this place a suitable land for the enabling environment for the indigenous, as well as those who will come. Those who will come will naturally come if there is enabling environment. Okay, contact people, if they listen and you want to shoot matter for inside any of the Tory this morning, the studio line is 08080101067, 08080101067, or 09081111067, 09081111067, so that yourself will feel shoot matter for inside the Tory where we say we don't the rule out. Many things now in there for year to talk about, but they look the time they look me. I don't know whether how we go do ourselves. But Papa, you still get a ASU federal government. Of course, ASU don't talk say as it day now, they're not going to suspend the strike because they guys meet with federal government again for Friday. And before they go even do that one, the guys meet on their own internally so that they go present them position to give a federal government for Friday. But Prince Adeolu Adeyefa, maybe within 30 seconds, what do you think say if he, because as it day now, federal government already don't agree. Every them request, they don't talk say they go do waiting as we want, but the IPPIS of 18 now be the thing we be saying that be the bone of contention. That is the cross of the matter, and as long as the federal government is still inconsistent via the labor minister, you will not expect us to to concede defeat to the federal government. Now, because waiting the labor minister Chris Nkige talk, they say they're not going to use IPPIS pay the salary arrears. The one where they hold them in the past, but they never talk for the one where they say they will begin pay them after they don't pay the one where they owe them. But the talk say the UTAS, they say they put them to test. Well, it depends on what is on the table for the two sides. But in a situation like this, every party must be ready to shift ground. You don't, when you are negotiating or you are fighting a cause, nobody wants to take 100%. Yeah. Each party must be able to sit down and think, what do I concede for the success story of the strike? Okay. That is very important. All right, maybe we'll continue with the Tory way day we are this morning so that we no go fit get neck for say. Well, you get one Tory way buzz out for you, but before we do that one, make we sharply bring this one on board. This one, na Tory way be say we dey pray say this time around that God no go allow bad thing make it shele to we side, and of course, maybe we dey careful very very well. Fire na don't destroy one multi-million naira media studio. Glory Plus one church for inside the city of Ibadan. That's also one multi-million naira media studio, and of course one branch of the Redeemed Christian Church of God. Where they for within one popular shopping mall for inside Okeado area for Ibadan. Now in fire be done destroy. The fire, according to people will be say then dead there. And they say the suspect say na power surge na in Kosam. As if we say they just bring power all of a sudden after many hours. So we say they don't carry them. The witness now however give commendation give Oyo State Fire Service, Molete Office, as well as the Federal Fire Service for inside Oyo State. As if we say then rush come the scene so that they go feel rescue the situation. When they come, they give in account of what is shele for inside the scene. They go. That's also the owner of the studio where they born. Where we say people sabi as Studio 2 Communications. That person na foremost broadcaster, Mr. Babatunde Olaniyi, and I talk say himself and in crew people. Then they together for inside the place that they work when the element happen. But in thank God say nobody losing life for inside the matter. Mr. Olani now can talk say if he even calculate everything where you don't lose for inside the matter as they speak yesterday. As him talk say fire don't destroy everything when you just buy, especially the new equipment where we say you just buy for inside the studio. And of course we don't destroy all in ongoing media projects. But we just pray say God will continue to
safeguard our lives and of course our property. A big amen to that prayer, Idris. Sharply, as we say, with time, not the wait at all. Make I just roll out the phone numbers again before I consider with this story when I get to for and the numbers in case you still want to shoot mouth before time go lost inside the studio this morning at 0908 111 1067 0908 111 1067 or 0808 010 1067 0808 010 1067. And the two numbers went inside the studio live and directed.